Koiki Media, we're bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koiki Media, Koiki Media, Koiki Media, we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But they move closer before them to sabi. I said they never know wetin we carry for body. But they move closer before them to sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó dorí kodò bí àdán, ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè kó Odùduwà. Odùduwà kò bá lè gbé wa. Ọmọ Odùduwà ṣe gírí, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, ká wálé gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Pé ọmọ Odùduwà ni wá. Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wá kájé gbùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media ọlọ́lá gbajúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé mádémádé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ tó àjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Koiki Media àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koiki Media àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media àwọn ní bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koiki Media àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koiki Media àwọn ní bàbá. We bring you work closer to your doorstep. Koiki Media àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan kí oko lára ni. Koiki Media àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koiki Media àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koiki Media àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o. Koiki Media àwọn ní bàbá. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. Koiki Media àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sódì kẹta. Koiki Media àwọn ní bàbá. A dúró tán, a tún pèrègèdè. Koiki Media àwọn ní bàbá.
we bring you work closer to your doorstep. Koiki Media is around. To give us latest. Is around. To give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Koiki Media is around. To give us latest. Koiki Media. gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri ọ̀dọ́jọ́ ni wá ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa ẹ má jẹ́ ká bú ọba mọ́ ẹ má jẹ́ ká bú jòyè mọ́ nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa táwa ń kọ́kọ́ ń bú ọba tá à ń bú jòyè èmi náà ṣe bẹ́ẹ̀ rí bọ́mọ pẹ́rẹ́ àmì padà ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́ ẹ má bolóṣèlú kankan ẹ̀rù kálukú ń bẹ̀rù wọn ò lè sọ̀rọ̀ ọba ò lè sọ ìjòyè lè sọ ẹ jẹ́ ká ronú ẹ má jẹ́ ká bá àwọn bàbá àjàmọ́ ẹ má jẹ́ á bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣe wọn àwọn ará pẹ̀lú wọn àwọn àgbà tó bá jó lóṣèlú tá a bá fẹ́ kọ́ wọn rìn wá lọ́wọ́ á gbé wọn mọ́ra á gbé wọn mọ́ra ni à ní bú wọn mọ́ ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n ẹ má jẹ́ á dàlúrú a lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́ mo lọ písù torí pé olówó lèmi náà tí ò bá sólówó lára ń dì mọ́ gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi mi ṣe tálákà tó tẹ́ pé mo dìde fún jà Yorùbá big man ni mí àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀ pé sọ́wọ́ ni mò ń fẹ́ ni kí n sọ yìí tí mo fẹ́ mo ní ìsọ̀rọ̀ owó àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ kí n wọ gbowó kí n gbéra kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba àgbowó mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin gbowó kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀ kí n dá wa mọ́tò kí n mọ́ rìn bọ̀ kí Fúlàní mọ́ da mi dúró títì kí n délé kí bàbá sọ pé kí n gbé tírélà sùn kí n mọ́ gbé lọ àwọn bàbá wo lè lóko mọ́ wọn ò lè lóńdò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká ti àwọn bàbá wa lẹ́yìn ká dá security ti wá lẹ̀ ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í ká lé wọn kó nu oko wa ẹ ṣé mo dúpẹ́ Jésù Olúwa wa.
Yoruba nation. Yoruba nation. What we want. Yoruba nation. Yoruba nation. Nigeria is a star. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. What we want. Yoruba nation. Yoruba nation. Nigeria. And it's been a very fantastic outing so far. Mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibikíbi tí ẹ ti ń gbọ́ wá, tí ẹ ti ń wò wá, live 15th of October 2024. Mo kí bàbá Akintoye dáadáa. A dúpẹ́ lọ́wọ́ wọn fún àgbà wọn láti fi darí wa. Mo kí gbogbo wa pé let us remain focused. The job is not yet completed, and we must not be distracted. We must remain extremely focused at this point, because there are now many distractions outside since the last couple of days. Mo kí wa pé ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media, lórí ibi tí a ti ń polongo Yorùbá Nation, níbi tí a ti ń fi Yorùbá Nation campaign, awareness, education, láti fi tó gbogbo ọmọ Yorùbá nílé àti ọmọ Yorùbá lẹ́yìn odi ìdí pàtàkì while the Yoruba will exit Nigeria. Baba Akintoye have only used one bullet, and it seems that the world is shaking, and we have multiple bullets that we have not even released. Let me first put it this way, that we have not done anything that has never been done before, but we are doing something that history will be remembered. And that's exactly what we are doing. So it's either you are part of the history or you are not going to be part of it. First and foremost, we care less about any other groups, indigenous people, whatever they are saying. We are more focused because we are different people. We are Yorubas. Omo Yoruba ni wa. And that means that we need to first save our life before we can think about anybody. That's exactly what other countries will do. So don't let anyone out there intimidate us, whether they are Igbos, because those are the ones that are intimidating us, especially the ones that believe that they are wiser than us. And I'm speaking in English so that they can listen to me. I will continue to say that we have a good, cordial relationship with the Biafra. And when I mean the Biafra, I'm talking about the Biafra government in exile, under the leadership of Simon Ekpa. Both the one outside and the de facto government. But those Inyeri that will come up, even some of those Biafrans that are speaking ill against us, knows that the Yorubas are very intelligent and they know where we can do and what we cannot do. And let me say this to them. I have communicated again this morning with Simon Ekpa because we have some other things that he might probably put on his timeline, but we're working on that. So I will not sit here and allow the politicians back home to divide us. This is not a time to be divided. This is a time that the Yoruba will focus. So Tabambui, just don't worry about it. I'm going to come to the Yorubas, but I'm speaking now to those that are not Yorubas. We care less about you.
because I'm Morawari. And let me first appreciate a beautiful sister. And like I always say to you, regardless of my relationship with the Biafra, I will not tolerate anyone from the southeast to call Igbo any name or Akintoye or the Yoruba people. We will come for you. But what we will not do as people that are in the movement that want self-determination is destruction. And we know all the agenda of Peter Obi and the Yoruba politicians to distract us. Because whether they like it or not, we must bring down Nigeria. And it has to be done one way or the other. We're going to do it differently. But we will still maintain our cordial relationship. And I say, not just me, both Akintoye and Igbo, and nobody can change that. If you try, I will tell them we will not change that. I can assure you that. Cut this place and put it out there. If you try to convince Igbo and Akintoye, I will convince them back, because we need those two energy to bring down Nigeria peacefully. The Yoruba can do it on their own. Likewise, the Biafra. But when we have two out of the three major ethnic groups in the country, and two of them are saying that they are tired of living in their own land, we're not going anywhere. Abana and Osile, we already have our own land, which is Yoruba land. And that is just to pass the message to those that have been crying wolves since Saturday. Your cry cannot stop the movement. Igbo is still with me. And I say it's with me, yes. And he will still be with me for a couple of days. And there's a lot of engagement that continues. But what we have done is credited. Everything that we have done in the last couple of days are all credited to Professor Akintoye. No one of us is taking the glory. Not even the group that organized the rally and the dinner. Everything goes back to Babawa, Professor ADEBANJI Akintoye, that remained the leader of the Yoruba self-determination. And I've been speaking to him on a daily basis, like I've done up to yesterday rather. We haven't spoken today. We spoke about 3 times yesterday, but all that is confidential. Let me appreciate the YSDA for the great job that they are doing behind the curtains. We are not there yet. We don't have a country yet. But I can tell you that they're all crying now because they don't know what is going to be next. Let me appreciate all our grandmothers. Imagine Ani Opolopo Awon Yoruba in UK, and history is being played out and you think it's a joke. We are playing history and you are sitting behind the fence because you live in the UK when your land is taken away from you. But we are not going to accept that. We won't take that. And that is the reason why we are doing what we are doing. UK, US, Finland, all other countries around the world have done something different to achieve their self-determination and become a powerful country today. So what we are doing as well today is history in the making. And it's either you are in or you are out, but that will not take you out as a Yoruba citizen. You will still remain a Yoruba citizen. Just like many of us, like myself, want to be not literally a British citizen, but I wanted to have freedom. And it took 15 years just to achieve a paper, a document
So when some of you are in a hurry, tójú bá ń kọ́ yín pé kí ló dé tí Yorùbá nation ò tíì dé? Have you ever thought about why there are so many reasons for that? Because I wanted to live in this country. It wasn't by force. I could have left. I could have told them to give me back my passport from the Home Office and find another country or go back to Nigeria. So when we are fighting a cause, it will come with different obstacles and different criticism and different name callings. But today, let us remain focused. That's all. Because the task ahead is still bigger than what you've seen. But what we have done is something that history will remember. I want a lot of you to go back and watch everything that I've played out since Friday. And I'm talking about from the airport, when I went to pick up Igboho from the airport, up to the dinner that was put together by Ifelodun Apapo Omo Yoruba. Ifelodun Apapo Omo Yoruba took charge of both the dinner and the rally simultaneously. It has never been done before. We're talking about two big events that needed a lot of logistics. We plead, we beg, a lot of people turned it down and said, well, we're not going to support. But over 150 people said that they will participate in the dinner. More wanted to participate, but they thought that the dinner was a gimmick. That we would just put the dinner to collect money. And then we will come out on the day of the dinner and say Igboho will not be able to make it. And that would have flopped the rally, because nobody would even turn up for the rally. I have not come to anything more than just for you to know that I have still been busy because my boss is around, and that means I am extremely busy. But that will not let you, our listeners, to come and listen to me. Because a lot of people have been saying, we haven't seen you live since a couple of days. We are still working because we don't want to lose focus. Many people around the world that maybe for reason that they probably thought it was a joke. I'm even hearing that some people are saying that it's a campaign for Tinubu for 2027. Because they don't know what next. And everybody wants to know what next. I want to feel more, what is the next move that Akintoye is playing out? I told you that the country called Nigeria will go down either by war or by a peaceful dissolution. Yoruba. Let me say shout out to millions of people that have never heard about the Yoruba before. And I'm talking about non-Africans. Let me congratulate us all. That in my 25 years of living in the United Kingdom, not even a Nigerian festival have shut down a major high road, or not high roads, I take that back, a major high street. In my 25 years of living in the United Kingdom, since 1998, not any high street across England, Scotland, Wales, or Northern Ireland have shut down a major. And when I say a major, because those high streets that I'm talking about makes
millions of pounds in every hour. And Baba Akintoye shut it down. Because Baba Akintoye told us that the world will have no choice than to listen to us before we move to the next stage. And that is exactly what he did. You might not know the significance of what we have done on Saturday. I will not give all the details yet, but I can tell you that we are grateful to the Metropolitan Police that we have been communicating with for months and months, and all the team, both the one that you saw and the one that you did not see. Because there was a lot of concern for Igboho arrival into United Kingdom. But Baba Akintoye reassured us with the group behind the committees, Ifelodun Apapo, that all would go as planned. I played my role, but I will leave that on the side. You may start thinking of what role I played, but I played my role. But what I can tell us is that the history that we put together on Saturday has now been documented, and nobody can remove that. It has never been done before, but we have done it. We have proven to those that says that we cannot pull something. Imagine if we have listened to those that says, "Ṣé rally ló kàn ní UK?" Imagine àwọn tó ń sọ pé ṣé rally ló kàn ní UK. I hope you understand what you have said and start taking it back. Ẹ̀yin tẹ́ sọ gbogbo ọ̀rọ̀ yẹn, mo pé ẹ ti kó ọ̀rọ̀ yẹn padà pé ṣé rally ló kàn ní UK, because mọ joker tó wà lọ́wọ́ àwa, and that is the next thing that you are waiting for again. And I will say to you, if you are in it, it's up to you. If you don't want to join Yoruba Nation, we wish you join. Can you our campaign to pọ̀? But if you say you don't want to join, you will still be a Yoruba citizen, because a country will pull out called Yoruba country out of Nigeria. Not even any of the kings in Yoruba land can stop it. It's either they are in it or they would have no other choice than to go on exile. But one thing is, we will remain focused and we will not allow anything to distract us. Forget about what is happening on the social media. Igboho beat Tinubu to Downing Street. If you go back last year, I wish we did it last year, but it's never too late, because I was calculating. That door might mean nothing to a lot of you, but that door means a lot to us, because the image of that door with Igboho and his team that traveled with him will be remembered for a very long time. The next generation of Yoruba people will be grateful that we put this together. Let me appreciate the Yoruba world media. And let me appreciate many groups that worked tirelessly. Some refused to even promote this event. Some refused to even do nothing. Let me now come back and appreciate Igboho.
even after all the threats to his life, he was able to pick himself and say, my people are suffering and we must protect them. Oloye Igboho, thank you so much for the love that you have for your people. History will never forget you again. And we are grateful to have you. Oloye Igboho, there's no amount of what we can say to you. And each time I move close to you, a lot of people wants to know what I'm telling you in your ears. And every time I move close to his ears, I tell him that we love him. And you can see that he also loves his people. And we're grateful to have you, especially this generation. Many Yoruba people that are criticizing you don't know what you are doing for them. Ọ̀pọ̀lọpọ̀ Yoruba don't criticize it. Let me appreciate one sister quickly. Arewa Akintoye on X. And like I always say to you, I was going to say that before I moved away from the discussion. Do not let anybody intimidate you. Especially the Igbos. My relationship with Simon Ekpa is very strong. I can tell you that. But we will not sit back and allow those Igbos that do not even believe in Simon Ekpa, and some of them that believe in him, to disrespect us. We are not competing with each other. The Biafra are doing great and they're working tirelessly to the exit of Nigeria. But do not put us in the same line. That's why we are not the same. You can have friends, you can have a relationship with them. We are not the same and we can never be the same. So ọ̀nà tí Yorùbá máa gbà kọ́ ni Igbo fi gbà. Ọ̀nà tí Igbo máa gbà kọ́ ni Yorùbá máa gbà. We will go our separate ways, but we will do things that will pull Nigeria down together simultaneously. And that is what we're going to do. My name is Koiki. I told you that I am your last man standing. And we have not done anything yet. Because there's still a lot of work to be done. We're going to have a guest that will join me in just about a few minutes. Just to talk to us, I'm going to ask them questions. But so far, so good. We are moving forward. But don't allow any distractions or distractors. They wish that they've done what we have done, but they can't. It's too late now. Igboho beat Tinubu to Downing Street. Some even say that we did not see the Prime Minister because they cannot think straight. I thought you said Igboho was a criminal. Ṣé wọ́n máa ń jẹ́ kí criminal súnmọ́ ilé president or ilé prime minister? Oh my God. I thought they call us secessionists. So secessionists can then have access to go and deliver a letter, petition. Some even asked, why are you dropping a petition after we have got our independence? You've got no independence in Nigeria. The true independence that is coming will be from the
Yoruba nation, Biafra nation, and Arewa nation. Anything short of that, you don't have any. So while I prepare for my guest, I'm going to make my tea. Thank you to Manchester for hosting us. And from Manchester, we're moving to the next venue. But for now, we're still in Manchester. Moki Onorieko for hosting us yesterday for a beautiful dinner. The Amala Tigbegiri was very nice. It's a Yoruba meal. And thank you so much to everyone. So we're going to go on a short, small break. And by the time I come back, we'll bring my guest in. But let me tell you something. The Yoruba people will leave Nigeria, either by war or by peace. It's either they prefer that, but nothing will stop Yoruba from leaving Nigeria. Moki Momsimidada and many people that will continue to greet. I've got my voice that I've been so busy and I'm trying to reserve it. But for now, I'm going to give us something and then make my tea, then come back with my guest. So let's watch this. There's still thousands and thousands of videos. Mokia Ontowalat America. I still have a guest from America that is with us. He might join us. He's sleeping. But for now, let's just pick on this. Moki Bubuwa, let us continue to remain focused. That is the program for today. Focus, focus, focus. Do not let anything distract you. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ lórí TikTok, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ ní Nàìjíríà, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́ sọ lágbàáyé, ẹ fi wọ́n sílẹ̀. We are moving forward and nothing is going to stop that. That is the most important thing. And that's exactly what we are doing. So let's watch this while I prepare us for the next thing. Nigeria is a scam. It's a stop-up. But it's right in Yorubas. We want the rights. Freedom. Nigeria is a scam. Nigeria is a scam. Nigeria is a scam. Freedom is a
Go big ball, got on so. Then, me more why does she go amplify and down in concert? Megaphone. Me more why does she be megaphone and then. Nigeria is a scam. All right, let's come back into the program and let's get our guest in, and then we will kickstart, the last part. Muki Ogbole and say Muki, Mr. Oluwole that have also just come in. We'll bring him in later in just about 2 minutes. So we're gonna get my guest upstairs, and then we will kickstart, the conversation as quickly as possible. Muki Ogbole, a very good morning and welcome to the discussion. Kabiyesi come up. So let us go back into this. I'll come back in a minute. Nigeria is a star. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. What we want. Yoruba nation. Yoruba nation. Nigeria is a star. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. Yoruba nation. What we want. Yoruba nation. Yoruba nation. Nigeria is a star. Yoruba nation. Yeah, the sound is back now. The sound is back. Our sound is better. Sound is better. We've seen that. We've dealt with the sound. Baba, lákọ̀ọ́kọ́, mo fẹ́ kẹ́ relax dáadáa. Kí ẹ pé ara lè náà là ń bá sọ̀rọ̀. Exactly. Ara lè náà bá sọ̀rọ̀. Lákọ̀ọ́kọ́, kí ni wọ́n ń pè ní freedom? Tàbá sọ pé freedom kó tó di pé máa bá mi dárúkọ yín. Kí là ń pè ní freedom? Ohun tá à ń pè ní mo kí gbogbo ara ilé, tá à ń pè ní freedom, òun ni ìgbára ẹni lẹ̀ kúrò lóko ẹrú, ìgbára ẹni lẹ̀ kúrò níbi ìmúnisìn, ìgbára ẹni lẹ̀ kúrò níbi ìjẹgàba lórí ẹni. Tá à ń pè ní freedom ni ká kúrò nínú ohun tá a ti ṣe tí ò pé wa, tá a wá rí i pé ó yẹ káwa náà ní ìdẹ̀ra. Tí èèyàn ò báyìí tí ì gba freedom,
ó wà nínú ìnira nìyẹn. Tá bá wá sọ pé freedom, mo fẹ́ kúrò níbi tí ara ti ń ni mí, mo fẹ́ di onídẹ̀ra, mo fẹ́ rí òmìnira, n tá ń pè ní freedom ní ṣókí nìyẹn. Tẹ́ bá wá ní ká expatiate síwájú, àtúntẹ̀síwájú. Ẹ bá mi dárúkọ yín fún gbogbo àwọn ará ilé tó ń wò wá káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo wa pátápátá. Orúkọ tèmi ni Ọlánrewájú Tajudeen Ajala, tí gbogbo ayé mọ̀ sí Ajàmájẹ̀bi. Èmi ni ọba Ògbóni àbáláyé àgbáyé, àbí kán máa pè nígbà míì wọ́n ní adákẹ́jà bí èṣù, nítorí pé ẹni tí ò kì í jà, tí ò kì í bínú ni mí. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣé gan ni bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ wa tí à ń gbé ìlú òyìnbó, kí ló dé tọ́rọ̀ Yorùbá nation ṣe wá lógún? Ìbéèrè ńlá lẹ béèrè yìí tó lè gbà yàn ní wákàtí 3. Torí n tó ń jẹ́ kó jẹ yín lógún ó pọ̀. Àkọ́kọ́ ẹ̀ ní téèyàn bá ro bẹ ṣe ń ṣiṣẹ́ nílùú òyìnbó yìí, owó yẹn ò ṣe é fi ránṣẹ́ sílé. Àmọ́ ńgbà tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó lórí ń fọ́run lénìí, àwọn dọ́sítítù Nàìjíríà wọn ò fáwọn lóògùn, àwọn ò rí dókítọ̀. Ẹlòmíà pé alóhùn ò tí ì jẹun láti jẹta. Ẹlòmíà pé á ní bóun ṣe jókòó yìí, òun ò lè jókòó dáadáa o. Gbogbo àwọn nǹkan yìí ló ń da ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó láàmú, tó ń jẹ yín lógún, torí pé ẹ ní ìbẹ̀rù Ọlọ́run. Nítorí pé ẹ ń fíìlì pain táwọn ọmọ Nàìjíríà ń fíìlì. Nítorí pé gbogbo pain yìí ẹ̀yin ò rí nílùú tí ò kì í ṣèlú ti yín. Nílùú tẹ́ ti jẹ́ àjòjì, nílùú òyìnbó, ẹ lè rìn freely, ẹ lè jáde lásìkò ìgbà tó bá wù yín. Ẹlòmíà lóhun ṣẹ̀ṣẹ̀ ń lọ ibi iṣẹ́ láago 1 òru. Kò dẹ̀ sí any security tó ń tẹ̀lé. Gbogbo àwọn nǹkan yìí ló jẹ́ kó jẹ yín lógún pé nígbà wo làwa náà tó fẹ́ nírú nǹkan yìí lórílẹ̀-èdè tiwa. Púpọ̀ nínú yín tẹ́ bá jáde lọ ibi iṣẹ́, iye hours tẹ́ bá máa fi ṣiṣẹ́ ìrú ẹ san tax. Nínú owó tí ò tó yẹn náà lẹ tún máa wá mú lẹ máa ní wọ́n ní ọ̀nà ibi tẹ́ ń gbà yìí, ọ̀nà yẹn ò dá, ìgbà ò ṣe, ó dá ẹgbà ẹ̀yìn tún fi ṣe. Ó wá jẹ yín lógún débi pé ara tó ní ẹ̀yìn bí ẹ wá rí léèrè pé ó tún kéré. Ìnira ti ìlú Nàìjíríà tún wá pọ̀, ìyẹn ló ń ṣe yín láàánú, ló ṣe jẹ́ kó jẹ yín lógún gan. Pé ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ nìyí? Ṣebí wọ́n ní ìran mẹ́ta kì í tòṣì ni. Kí ló ṣẹlẹ̀ sáwọn bàbá wa? Àwọn bàbá wa ńkọ́? Tó tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ sáwa náà. Àánú àwa tá a wà ní Nàìjíríà ló ń ṣe yín, ló ṣe jẹ yín lógún gan. Mélòó ni wa ló lè wọnú oko mọ́? Èmi ní fáàmù ń sìn. Tí n bá ń lọ fáàmù yẹn, mo máa nílò láti dira bí ọmọ ọkùnrin. So gbogbo nǹkan yìí ló jẹ́ kó jẹ yín lógún, ló ń pa yín lẹ́kún ní gbogbo ìgbà. Nítorí mo rí nígbà tí mo máa ń wà lóyè dáadáa, tí mo máa ń kò sílùú tí mo kì í lọ, London ní Canada ní Amẹ́ríkà ní. Mo wá rí pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ bí mo tẹ̀lé nìkan lọ ṣiṣẹ́ ń jókòó. Òtútù yẹn wá mú, wọ́n ní Kábíyèsí ṣe máa lọlé. Mo níbẹ̀ ni, jẹ́ kí n máa lọlé. Ilé tí mo wá ń lọ, mo gbàgbé jọ́ náà, kọ́kọ́rọ́ tó yẹ kí n mú dání mi mú dání. Mo wá wà ní ìta fún bí just only 35 minutes. Bàbá mi Koiki, mo ń nu ọwọ́ mi báyìí, blọ́ọ̀kì dẹ̀ jábọ́ lọ́wọ́ mi. Ìjọ tí mo ti make a decision pé mi ò ní gbé ìlú òyìnbó láyé mi. Níbi tí mò ń gbọ̀n fóònù ń dún lápò, mi ò lè mú jáde. Ṣé irú eléyìí la máa wá sọ fún ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó, la máa gbọ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ nì? Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, àánú wa tá a wà nílé tún ṣe yín. Ní security, a máa jáde, a máa wò fẹ̀tòfẹ̀tò. Ẹlòmíì àgbà mọ́ṣáláṣí lọ, ẹlòmíì àgbà ṣọ́ọ̀ṣì lọ kó tó jáde, ẹlòmíì àgbà lédi àwo lọ. A lọ bá àwọn mìlá á ti dá fáǹjẹ́ mo lè jáde. Ṣùgbọ́n yìí ò nírú ẹ̀ ṣe irú ẹ̀ níbi ó wá ń jẹun tó ń dùn yín lọ́kàn, tó ń bà yín nínú jẹ́. Nígbà wo la tó fẹ́ ní freedom tiwa? Tí n bá tẹnu bọ̀ ó pọ̀ púpọ̀. Ẹ jẹ́ kí n mú ti màmá wa ìyá Koiki. Wọ́n sọ̀rọ̀ kan lánàá ní Manchester bí. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ń gba omi lójú mi. Wọ́n nígbà táwọn bẹ̀rẹ̀ iṣẹ́ àwọn gba £3,000. Bàbá mi Olúgbẹ̀dú
wọ́n wá bí wọ́n pé èlò ló jẹ́ àwọn ní kò wọ 3,000 Nàìjíríà mo wá bú sẹ́kún téèyàn bá ní 3,000 pounds nísìn tí ilẹ̀ mọ̀ yìí ó ti ní 6 million naira. Wọ́n ní owó táwọn fi sanwó hospital. Táwọn fi sanwó hospital. Táwọn fi sanwó hospital nítorí bí ọmọ yẹn sí ní UK. Ní UK. With private. Yeah. With 3,000 pounds. 3,000 pounds ẹ ṣe òun ṣàgbọ́n 3,000 pounds. Pẹ̀lú wa ń bi wọ́n pé 3,000 pounds yẹn èlò ní nígbà yẹn ní owó Nàìjíríà. Wọ́n ní kò wọ 3,000 naira. Ẹgbọ́n tán sọ ó gba omi lójú ní 1980 àwọn ti dáyé kò ń ṣègbà tó pẹ́ bí àwọn bàbá wa ṣe ń ṣe ní 1980 yìí ǹjẹ́ à ń ṣe bẹ́ẹ̀ mọ́ ìyẹn ló jẹ́ kó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn fẹ́yìn tẹ́ wà lábúrò èmi máa ń sọ ọmọdé tó ṣì ń sọ́dọ̀ la èmi ò lè gbé ìlú òyìnbó kankan ìlú ilẹ̀ Yorùbá yẹn lèmi máa gbé tí gbogbo ayé bá ń sá nítorí pé kó má bàa pa wọ́n àwa ò ní sáà máa tún ṣe orúkọ tiwa náà lè wà nínú ìwé ìtàn pé kí la ṣe so mú kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora pátápátá ẹ kú ìfọmọ ènìyàn ṣe ẹ sun ẹkún jáde ṣùgbọ́n ẹ ń sun ẹkún yẹn sí àsunsínú torí pé gbogbo ògbà lẹ́nu ògbà tẹ́mi gan ti débí mo lè búra ìmọ̀mọ́yé èèyàn tó ti pè ní Nàìjíríà àwọn ò tí ì jẹun àwọn ò tí ì ṣe gbá àwọn ò tí ì ṣe kòkó bàbá àsásọ èyí tá a tún máa wá gbọ́ lọ wá ní ìyàwó ọ wá ní aláṣẹ kan nínú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ó níbi kíbi tẹ́ bá ti róúnjẹ ọ̀fẹ́ ẹ máa jẹ́ ìlú le so àwọn náà mọ̀ pé ìlú le ta ló fẹ́ fún yàn lóúnjẹ ọ̀fẹ́ tí ò bá ṣẹ̀yìn tẹ́ wà ní diaspora tẹ́ fi ránṣẹ́ sí wa pé ẹ gbà ẹ tún fi lè yíra nǹkan ẹ gbà ṣùgbọ́n irú iṣẹ́ tẹ̀ ń ṣe kẹ́ ẹ tó rí àwọn owó yìí ẹ má bínú èmi ò lérò pé mi lè ṣe nínú òtútù kéèyàn ti jí láàárọ̀ ìkígbẹ̀dú ti sáré ṣiṣẹ́ lọ láàárọ̀ kùtùkùtù pẹ̀lú òtútù yìí it's not done ṣùgbọ́n tẹ́yìn rí nígbádùn níbí òun ló ń jẹ́ kẹ́yìn máa wò pé ṣé ọ̀dọ̀ wa nílẹ̀ Yorùbá wa náà ní Nàìjíríà wa ló lè rí bẹ́ẹ̀ ó lè rí bẹ́ẹ̀ o tàbá láwọn olódodo ta láwọn tó nífẹ̀ẹ́ ọmọ ìlú tí ì ṣèfẹ́ ara wọn nìkan ni wọ́n ní so àwọn nǹkan yìí ló mú ẹ̀yin tẹ́ wà ní diaspora ìbànújẹ́ tẹ̀ ń rí lórí àwa tá a wà ní ó ṣe wá jẹ́ pàwọ́ tá a wà ní ìyà ní pọ̀ tó báyìí ẹnìkan bá mi sọ̀rọ̀ lánàá ó ní 42 years ó lóun jáde yunifásitì ó ní bàbá mi ó lóun ò lè boast of 10,000 naira nínú àkáǹtì ó ní ṣó òṣìṣẹ́ ni ó ní iṣẹ́ tóun rí lọ́wọ́ yìí wọ́n ti ẹ̀ṣá ìwọ̀n fún un ní 40,000 tó tó bá ti wọ mọ́tò lọ́wọ́ mọ́tò bọ̀ kò yọ owó oúnjẹ kí la fẹ́ ṣe. Bàbá ká tó máa tẹ̀síwájú torí pé inú mi máa ń dùn lákọ̀ọ́kọ́ a dúpẹ́ fún yín pé ọjọ́ ìní wáyé because nígbà tẹ́ wá ní the last time ní December àlàǹfààní àti jókòó inú mi wá dùn pé ìjókòó tèmi àkànjú adúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi Gbẹ̀du àwọn náà wà lórí TikTok èyí tí ẹ bá mọ Gbẹ̀du magazine ẹ lọ sí orí Olúgbẹ̀du our life lórí ẹ̀ akí gbogbo àwọn medias wa tí wọ́n ṣiṣẹ́ takuntakun náà bóyá ká tẹ̀ ṣe báyìí ṣe tẹ́ ká gbé media Yorùbá World Media náà tó ní ní access sí page yẹn ká lè ní gbogbo eléyìí kó lè tàn mọ́nàmọ́ná torí pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀ fẹ́ bá wa sọ ọ̀rọ̀ ṣítí torí pé ọ̀pọ̀lọpọ̀ diaspora ṣe làwọn kan ní bí a ká fi ọ̀rọ̀ ìran yẹn sílẹ̀ torí pé ká fi sílẹ̀ ká fi ọ̀rọ̀ ìran yẹn sílẹ̀ àwọn ẹni náà kó má rí bẹ́ẹ̀ bàbá wa ọba Kábíyèsí ṣèlú akọni Kábíyèsí ṣé èèyàn ní ṣá bẹ́ẹ̀ kọ̀ọ̀kan tá a bá ń gbọ́ Kábíyèsí bẹ́ẹ̀ ni èèyàn bíi tí ẹ lè fọwọ́ kàn mí ẹ lè súnmọ́ mi pàápàá ẹ lè súnmọ́ mi. èèyàn jọba ò sọ pé ó gbéraga ju bó ṣe yẹ lọ tó bá jọba ìgbà tó dáyé ló jọba ìgbà tó dáyé ló di ọba ó ti wà nù kádàrá ẹ̀ lóòótọ́ torí pé tó bá máa dádé inú agogo dé ni ṣùgbọ́n nígbà tó sì ìdóbá yẹn èèyàn nìwọ náà tó bá wá dọba tó wá sọ pé o ti ń di irú mọ́lẹ̀ nígbà tó wà ní èèyàn yìí ṣó ni kò má sún mí èèyàn lọ ṣó ni kò gbéraga ni ara tó ń gbéga yẹn náà nígbà tó bá tásìkò kan
àti tó fi sọ́wọ́ àti tó fi ń jọba kò ní jọba mọ́ wọ́n máa sọ pé ẹgbọ́n kò wà. A máa ṣojú òpó ní òtítọ́ àsìkò ìran wa kí ló ṣèràn wa lẹ́yìn àti pé kí ló ń dùn mọ́ ẹ lọ́kàn ṣé Nàìjíríà ò ṣe kó ṣe jẹ́ kó ṣe ló ṣe ń dùn wá lọ́kàn ṣé Nàìjíríà kàn fẹ́ bí pa wá kí ló ń ṣe ìran wa lásìkò èmi ò fẹ́ mọ bí ká ti wá ìyẹn padà béèrè kí ló ń ṣe ìran wa ní wákàtí àti pé kí ni ọ̀nà àbáyọ. Ìbéèrè tó lágbára ni ṣùgbọ́n àwọn àgbàlagbà máa ń ní ọmọ tó gbọ́nú tó gbọ́nta làwọn lọ sóko mọ̀ṣẹ́ wílé tọ́rọ̀ bá ba ó máa sọ tẹ́sì bá ba ó máa fọ̀. Ṣé rí ìran wa ìran àwa Yorùbá kí n là á pátápátá àkọ́kọ́ ní láti kọ́kọ́ lọ wo ìpìlẹ̀ wa. Níbo ni ìpìlẹ̀ wa? Báwo la ṣe bẹ̀rẹ̀ ìpìlẹ̀ wa? Báwo làwọn bàbá wa ṣe ń ṣe tó fi ń túbà tó fi ń túṣẹ? Mo ti sọ lórí YouTube láìmọye máa ní lásìkò àwọn bàbá wa ará dẹ̀ wọ́n wọn ò wá ayé wọn ò ní mo fẹ́ kọ́lé ńlá nítorí pé wọ́n nífẹ̀ẹ́ ọmọlàkejì wọn wọ́n nífẹ̀ẹ́ àwa ìran tá a wà nísìn pé ká rí ayé gbádùn ká rí dáadáa ṣe nínú ayé. Ṣùgbọ́n àdánwò ta ní nínú ìran wa ni pé gbogbo wa la fẹ́ jà síwájú gbogbo wa la fẹ́ lówó àwa fẹ́ ní fún ìran wa tó ń bọ̀ for our own selfish interest. A fẹ́ kó ọrọ̀ jọ a fẹ́ kó ọlá jọ a fẹ́ kó oríṣiríṣi nǹkan jọ ṣùgbọ́n àwọn nǹkan tá a fẹ́ kó jọ yìí a gbàgbé ọjọ́ ọ̀la wa a gbàgbé ìran wa tó ń bọ̀. Tẹ́tẹ́mi bá lọ tán kí ni wọ́n fẹ́ sọ nípa èmi àti wọn? Ìyẹn gangan òun ni pàtàkì. Àwọn bàbá wa láwọn ń ṣiṣẹ́ nítorí ọmọ àwọn ìyá wa láwọn ń ṣiṣẹ́ nítorí ọmọ. Ṣé nísìnyí náà ṣáṣe ń ṣiṣẹ́ nítorí ọmọ lóòótọ́ àbá ń ṣiṣẹ́ nítorí ara wa? Tó bá yẹ pé à ń ṣiṣẹ́ nítorí ọmọ vision wa ó yẹ kó wà fáwọn ọmọ wa pé irú ìyà táwa ń jẹ yìí ǹjọ́ tún yẹ káwọn ọmọ wa tún jẹ mọ́ lọ́jọ́ ọ̀la. Tí ó bá yẹ káwọn ọmọ wa jẹ́ káwá bí àwọn tó wà ní gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lénìí wípé ǹjẹ́ wọ́n prepare ọjọ́ iwájú lẹ̀ fáwọn ọmọ. Tí wọ́n bá lọ tán lù kí ni wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ wọn? Irú orúkọ wo ni wọ́n fẹ́ jẹ́ kó sọ àwọn? Kí ni wọ́n fẹ́ jẹ́ kó sọ nípa tàwọn? Inú mi máa ń dùn fún kinní kan pé mo mọ Bíbélì from Genesis to Revelation. Mo mọ̀ nípa Kùránì. Mo sì mọ̀ nípa àṣẹ̀ṣe Ifá ní ògbóni ni. Ó máa wá jẹ́ ìbànújẹ́ fún mi pé àwa tá a jáfà tá a jẹ́ wòlíì tàbí pásítọ̀ àti bẹ́ẹ̀ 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 lọ tá a jó níṣẹ̀ṣe kí ló dé tá a sára fún òtítọ́ ní sísọ ṣá ń bẹ̀rù kú ni. Kùránì sọ fún wa pé innal mawta allazi tafirruna minhu fa innahu mulaqikum. Ó ní ikú tẹ̀ ń sá fún yìí ó ní yóò padà pa yín. Elédùmarè Ọlọ́run ò sì sọ fún wa ìgbà wo láàpù irú kú wo ni yóò pa wá. Wọ́n ní aṣiwèrè ń kó ọrọ̀ jọ tí ò mẹ́ni tó máa ná ọjọ́ iwájú àwọn ọmọ wa òun ni kẹ́ ẹ jẹ́ ká lé. Ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá òun ni kẹ́ ẹ jẹ́ ká lé. Yorùbá gbogbo nǹkan l'Elédùmarè fún wa ẹ lọ sí gbogbo àgbáńlá ayé all over the world kò sílùú kan tẹ́ máa dé tán ní sọ pé achievement ọmọ Yorùbá ni all over the world ni mo sọ. Ṣùgbọ́n mo ń sọ níjọ́ kìíní àná tá bá ń sọ̀rọ̀ nípa Yorùbá nation àwọn ẹlẹ́sìn àmà ni ó fẹ́ jẹ́ ká wá ṣẹbọ ni kì í ṣẹbọ wọn díẹ̀ sí òní kankan lọ́wọ́. Tó bá jẹ́ mùsùlùmí máa ṣe ẹ̀sìn Islam ẹ lọ tó bá jẹ́ kìrìsìtẹ́nì máa ṣe kìrìsìtẹ́nì ẹ lọ tó bá jẹ́ oníṣẹ̀ṣe máa ṣe oníṣẹ̀ṣe ẹ lọ. Ṣùgbọ́n culture wa yìí ò gbọdọ̀ bàjẹ́. Ẹ jẹ́ kí n mú kí ní méjì kan wá. Mo ti sọ láìmọye ọmọ Yorùbá níbi tí Ọlọ́run Elédùmarè tó kẹwàdé gbogbo àdánwò tá à ń rí all over the world lẹ́yìn Yorùbá ò ní tẹ́lẹ̀. Kí ló ń jẹ́ DNA? Bàbá mi Koiki kí ló ń jẹ́ DNA nílẹ̀ Yorùbá? Kò sí tó jọ. Ṣé a ní orò ìdílé ni? Wọ́n lọ́mọ kan ọmọ àlè ní bàbá wa ní efílẹ̀ àmọ́ lóòótọ́ tó bá jọ́nà àyè tó bá jọ́nà. Wọ́n ní orò ìdílé yín ẹgbọ́n ọmọ wa àtìyẹ́
ẹ lọ ṣe orò ìdílé fún. Nínú àwọn orò ìdílé yìí níbi tèmi ti wá ní ilé tí mo ti jáde nílé Olúawo Ìràpá Ọjà, ọmọ ejò làwa, ọmọ alápà làwa. Tó bá ní kinní kan ṣẹlẹ̀, wọ́n ní ẹgbẹ́ ìyá ọmọ yẹn wá, ẹgbẹ́ ọmọ yẹn náà wá ká tó sọ ń súná kó tó tójọ́ mẹ́jọ, ẹgbẹ́ sínú ilé. Ìyá máa jẹ kọ́, ewé ẹ̀kọ́ tó ń jẹ yẹn wọ́n mọ̀ kó síbì kan, ewé ẹ̀kọ́ tó ń jẹ wọ́n mọ̀ kó síbì kan, wọ́n mọ̀ kó síbì kan. Tó bá jẹ ẹ̀kọ́ yẹn fúnjọ́ méje, wọ́n gbọ́ ọmọ yẹn lẹ̀, wọ́n mú ewé ẹ̀kọ́ yẹn wá dà sára ọmọ yẹn káàkiri, ìyá jókòó àmọ́ ọmọ yẹn. Bàbá mi Koiki, kì í ṣe oògùn, ohun tí wọ́n bí wa mọ́ ni. Onífá baba aláwo ni bàbá tiwa, wọ́n ṣe ń pele wa ní ilé Olúawo Ìràpá Ọjà nílùú Kwara ní gómìnà. Tó bá tásìkò, àwọn ìjòyè awọ́ wọlé wá, wọ́n máa lọ́mọ ewé yẹn mọ́ ọmọ yẹn, wọ́n máa lọ́mọ, wọ́n máa jẹ ewé yẹn, wọ́n máa lọ́mọ, wọ́n máa dúró. Àwọn tó bí ìṣẹ́jú mẹ́wàá, àwọn náà máa fa ewé yẹn kúrò lára ọmọ yẹn, wọ́n máa fa ewé yẹn lọ. Ní ìtò túmọ̀ sí pé ọmọ ọkọ ni. Ṣùgbọ́n tí ẹ̀bá ṣọmọ ọkọ bí ewé yẹn ṣe wà lára ẹ̀ kàn rí pé ẹ̀jẹ̀ ń jáde ni. Níbo la fi eléyìí sí nínú ìran Yorùbá? Ǹjẹ́ a pé ohun tó ṣẹlẹ̀ yẹn lọ́lọ́run? A pé lọ́lọ́run. Kò ní kéèyàn mọ́ kírun, kò ní ká mọ́ ṣàṣàlátù, kò ní ká mọ́ lọ church. Àsọnù àkọ́kọ́ nìyẹn nínú nǹkan rere tí Elédùmarè ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ̀kejì, gbogbo àwa tá a wà nílẹ̀ Nàìjíríà sí tá a wà nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó kọ́lé tí ilé ò ní bọ́gláàrì. Tó bá ní bọ́gláàrì, a tún ṣe fẹ́ǹsì, a tún ṣe géètì sí, a tún ẹ̀ṣẹ̀ tó wá gba ọlọ́dẹ. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá wa? Kò rí bẹ́ẹ̀ láyé àwọn bàbá wa. Lójú títì nìkan fúnra rẹ̀, tó bá ń lọ lójú títì, tó rọ́gẹ̀dẹ̀ tó fẹ́ rà, wọ́n gbọ́gẹ̀dẹ̀ sójú títì ni wọ́n fi iye tí wọ́n ń tà sí. Iye báyìí là ń ta o. Ó lè kọ́ òtó bẹ̀ kò débẹ̀. Tó bá ti débẹ̀ lójú ẹsẹ̀ lára ó sàn pa ẹ̀. Torí tó mú yẹn kì í ṣe tiẹ̀. Ǹjẹ́ a ní gbogbo nǹkan yìí mọ́? Ǹjẹ́ a ní mọ́? A gbọ́dọ̀ pa àwọn nǹkan yìí, tí gbogbo àwọn nǹkan yìí a sọ pé Ọlọ́run ni wọ́n. Ṣùgbọ́n àṣà àti ṣe wa ni, tí ò dẹ̀ tí ì kú tó ṣì wà dọ̀là. Ibi ló yẹ káwọn ọmọ Yorùbá ti jókòó káwo pé níbo là ń lọ. Ǹjẹ́ àṣà àti ṣe wa ò ti máa parun? Ǹjẹ́ kò yẹ ká dá dúró ká padà sínú àṣà àti ṣe yìí? Nítorí àwọn tí wọ́n fẹ́ mú wa lẹ́rú, gẹ́gẹ́ bí ìtumọ̀ freedom tẹ̀bẹ̀ lákùnrin, àwọn náà gba nǹkan yìí lọ́wọ́ wa, náà wá fún wa ní nǹkan kékeré. Torí àṣà àti ṣe la ṣe fẹ́ gba Yorùbá nation. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní ẹ̀ǹkan pariwo Yorùbá nation. Ẹlòmíì tẹ̀lé kò yé òun bí ẹ̀ bá wa ṣàlàyé fún wọn. But bàbá gbérò bàbá wa báyìí wá, kò ṣe páàyè ní àwọn bàbá wa nínú ẹ̀sìn tó jẹ́ pé ní ìjọ rally bàbá wa kan ní Redeemed Christian Church of God àníṣọ location àwọn àtìyàwó wọn, kódà wọ́n bá wa ìgbà tí wọ́n ní kí wọ́n máa wọ bọ́ọ̀sì, wọ́n náà wọ bọ́ọ̀sì. Adọ́fẹsẹ̀ rẹ̀ ni. Wọ́n rìn láti BBC títí dé Downing Street títí dé Nigerian High Commission bẹ́ẹ̀. Inú Olúwa èmi dé church ní location tó wà nígbà tí mi àti ìbọn heritage láwọn ṣe campaign káàkiri. Mo fẹ́ tọ̀ ní wọ́n jẹ́ kí wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n náà wọ̀n mọ̀ ní. Bàbá yẹn kọ́ dé at that point làwọn dá mi mọ̀. Wọ́n ní Koiki kí ni mo wá ṣe ládùúgbò àwọn ọmọ à ń káàkiri náà ni wọ́n dẹ̀ ní church kan wà níbí báyìí ká wá polówó Yorùbá nation. Àwọn tí ń sọ fún wọn tẹ́lẹ̀ náà àwọn ọ̀rẹ́ mi wọ́n jẹ́ kí n wọlé àtọ̀ àdẹ̀sí ìdàfẹ́ṣe. Wọ́n wà níbẹ̀, wọ́n ra dínà, wọ́n dẹ̀ wà fún rally. Ṣé torí ìṣẹ̀ṣe la ṣe ẹ máa pàrọ̀ bàbá o, àwọn èèyàn ń gbọ́ wa o, àwọn ọ̀jọ̀gbọ́n ló ń gbọ́ wa o. Ṣé torí ìṣẹ̀ṣe la ṣe fẹ́ gba Yorùbá nation? Ṣé torí ìṣẹ̀ṣe? Bíbélì sọ pé àwọn kinní kan sọnù nítorí pé wọn ò wá ìmọ̀. Nítorí ìṣẹ̀ṣe kọ́ la fẹ́ gbà ṣe. Mo ti sọ mọ́rọ̀. Nítorí ìṣẹ̀ṣe kọ́ la ṣe fẹ́ gbalẹ̀ Yorùbá. Torí ìṣẹ̀ṣe kọ́. Ìṣẹ̀ṣe ó máa wà nínú ilẹ̀ Yorùbá. Kìrìsìtẹ́nì máa wà nínú ilẹ̀ Yorùbá. Mùsùlùmí máa wà nínú ilẹ̀ Yorùbá. Kì í ṣe torí ìṣẹ̀ṣe. Tí kò bá wá ń ṣe torí ìṣẹ̀ṣe, kí ló wá ń dá àwọn èèyàn dúró tí wọ́n ní ọ̀rọ̀ Yorùbá nation kan ló kàn ní sí? Ẹ jẹ́ ká wá bá ṣe máa ṣe policy, ká tẹ̀ wá bá ṣe máa bá INEC sọ,
bóyá ká bá INEC sọ̀rọ̀ kọ́ create a formulation policy káwá government leadership because àwọn tó tẹ̀lé wa nínú ìrìn àjò yìí tó ń sọ pé hope ṣì wà fún Nàìjíríà ó dẹ̀ dá ká dá dúró as one block dà pé ká pín yẹlẹyẹlẹ kí lè máa sọ sí àwọn ọ̀rẹ́. ṣé ní ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ nínú Kùránì. Ọlọ́run sọ pé òun ò ní rán òjíṣẹ́ kan sí yín bí ìbá ṣe pẹ̀lú èdè yín. Nítorí wọ́n kọ́ sọ fún wa nìyẹn mi ò tako ẹ̀sìn kankan ṣùgbọ́n n tí mo fẹ́ yọ ńbẹ̀ ni pé elédè 4, 5, 6 àtà àgbọ́ra wáyé a lè wà lójú kan ká ṣe nǹkan kan náà successfully. Àgbàlẹ̀ Yorùbá nítorí pé ẹ̀sìn kan ní ẹ̀sìn kan ní ṣùgbọ́n àwọn pain tá à ń feel à ń wo ẹ̀tọ́ ọmọ Yorùbá tán fi ń dùn wá à ń wo ìyà tí wọ́n fi ń jẹ ọmọ Yorùbá. Ẹ jẹ́ má pèjúwe wá a sọ pé Bíbélì ní àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀. Àpòpọ̀ ọ̀nù wa náà dẹ̀ ní ìmọ̀ but because of our selfish interest pé tínúlé tèmi bá ti da ọ̀gọ́ta ògbó ọ̀tà káyé tèmi ṣá ti da ayé ẹlòmíì ò bá bàjẹ́ ìran Yorùbá ò ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ìran Yorùbá ò ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ìran Yorùbá jẹ́ ìran tó láàánú tí ò gbàdúrà káyé èèyàn ó bàjẹ́. Orí ẹsẹ̀ yẹn ló wá yẹ ká dúró lé pé ìran wa yìí o àní gbàdúrà kó bàjẹ́. Tá bá ń sọ pé sọ lórí ọ̀rọ̀ Yorùbá nation tí Ọlọ́run bá fún wa lóye ni a rí pé ilẹ̀ Nàìjíríà àti Jésù àtànábì o àtọ̀rúnmìlà tí wọ́n bá wá síbẹ̀ láti wá líìdì ìlú yẹn wọn ò lè rí ṣe. Bàbá wa wọn ò lè rí ṣe. Bí a ṣe ń polongo Yorùbá nation yìí ṣé ọ̀nà tó tọ́ là ń gbà àbí ó kù díẹ̀ káàtó torí pé kó má jẹ́ pé àwọn nǹkan kan tí wọ́n ń gbọ́ bóyá irú àwa tó yẹ pé ìfọ̀rọ̀ ẹ máa ń gbọ́ wa nílé dáadáa ẹ̀ gbọ́ wa náà níbi tí ẹ bá wà bóyá àwọn nǹkan tá à ń sọ ẹ bá ṣe ń gbọ́ àwọn olóṣèlú ni bá ṣe ń sọ̀rọ̀ ìyàn ṣé ìyẹn ni oúnjẹ kan fà sẹ́yìn àbí kí ni ọmọ Yorùbá lè ṣe lè máa fà sẹ́yìn nígbà tá à ń sọ̀rọ̀ ìyàn wa ká sọ̀rọ̀ àwọn ẹ̀yà tó kù tá nífẹ̀ẹ́ wọn bọ́ọ̀ tẹ̀ nífẹ̀ẹ́ wa à ń sọ̀rọ̀ ìyàn wa nísìn kí ló dé táwọn èèyàn fà sẹ́yìn. Ẹ ṣeun mo ti sọmọ́rọ̀ láìmọye mo ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé wọn ò ní mọ̀. Ṣé ní tó wá kọ́ mú wa fà sẹ́yìn ẹ jẹ́ n sọ ohun 3 ni. Àkọ́kọ́ fear of the politician. Bẹ́ẹ̀ ìbẹ̀rù àwọn olóṣèlú ìbẹ̀rù ni mo kọ́kọ́ sárúkọ ìbẹ̀rù àwọn olóṣèlú. Ṣé ní wọ́n yẹn ṣe politics lágbàlá ayé kọ́ ni wọ́n yẹn ṣe politics Nàìjíríà. I am part of them mi ò ní dárúkọ lórí program yìí. Mo bá wọn ṣe politics rí dáadáa. Mo lead ẹni tó lórúkọ ní Nàìjíríà tí gbogbo ayé mọ̀ ní Surulere tó tẹ̀lé nípa àwọn wájú tó bá ṣe rárá. Ṣùgbọ́n èèyàn yìí ò lè sọ pé 100,000 tí mo fi ẹ̀ǹtáì sí kábíyèsí ọba Ògbóni àbáláyé ni tó ṣe ń tẹ̀lé. Kílẹ̀ yìí máa ń ṣe fún nítorí nígbà nígbà yẹn ni pé a rò pé bóyá torí pé wọ́n jọmọ Yorùbá àwọn ni wọ́n máa gbà wálé àmọ́ pé wọn ò nífẹ̀ẹ́ wa. Gbogbo ọ̀wọ́ ni pé ibi táwọn wà yẹn àwa lè má débẹ̀ nítorí agbára àti ìmùlẹ̀ táwọn ṣe tọ́láwọn náà ṣe múlẹ̀ o. Tó bá ti ṣe politics yóò máa ṣe múlẹ̀ o lè mọ́ ṣe ń ta gbangba wọ́n ń ṣe múlẹ̀ o. So wọ́n dẹ̀ máa ń kó ọwọ́ wọn sínú gánú báyìí ni tó bá ti ṣe wọ́n á ń kọ̀ fún ọwọ́ ẹ̀ báyìí kò sí ní tó lè ṣe. So ìbẹ̀rù yẹn ló ń ba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́rù pé tó bá ṣe wọ́n máa ń wáyà kìlà sí ẹni o iṣẹ́ wọn nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ṣe ṣùgbọ́n wọn ò lè gbójú jáde. Lọ́fíìsì tèmi ní Surulere ọ̀pọ̀lọpọ̀ ló wá báyìí. Ṣùgbọ́n wọn ò lè gbójú jáde pé Kábíyèsí ó ní ohun tẹ́yìn gbójúlé ó ní ohun tẹ́ gbọ́kànlé kó síta gbójúlé jọ Ọlọ́run náà lọ. Ṣùgbọ́n ṣé gbogbo wa ni a wà committed la ní ọkàn pé tí kú bá dé mo ṣetán láti kú fórílẹ̀-èdè ni. Àkọ́kọ́ tí ò jẹ́ káwọn èèyàn wa kí wọ́n lè parapọ̀ ni. Ẹ̀kejì ni poverty
Èkejì òun ni poverty. Ṣé rí Nigerian politicians wọ́n ti ṣe kinní kan, wọ́n ti study àwa ọmọ Yorùbá pé tẹ́bí bá pa àwọn èèyàn yìí ohun tẹ́ bá ní kán ṣe wọ́n máa ṣe. Wọ́n wá mọ̀ọ́mọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ibi pa àwọn èèyàn. Wọ́n mọ̀ pé tẹ́bí bá pa yìí ẹjọ́ táwọn bá dé táwọn bá ní àpò ìrẹsì kan rèé o, a fún ẹ̀yin 15 ìyẹn lọ́kùn ìpín máa sáré tẹ̀lé. Wọ́n sáré tẹ̀ pé oúnjẹ la rí jẹ ebi ni. Nítorí ẹ̀ wọ́n jẹ́ káwọn èèyàn níṣẹ́. Àwọn tó jẹ́ bí ẹbí tiwọn ni wọ́n kọ́ sí di iṣẹ́ yìí. Ibi tó bá dẹ̀ nìkan lọ́wọ́ yẹn sí ló máa ná sí. Wọ́n máa wá dúró nídìí pé ẹ mọ̀ wọ́rí ó máa wá bá wa. Ìgbà tẹ́bí bá wá pààyàn. Tí n ta dẹ̀ fẹ́ jẹ́ wà lọ́dọ̀ àwọn politician yìí ṣé wọn ò ní wà wọn lọ. Poverty ni. Ohun tí ò wá tó nǹkan òun ni wọ́n ń fún wọn. Ohun tí ò tó nǹkan kan rárá bó ṣe lè rí kó mọ́. Báwo ni ẹ ṣe máa sọ pé òun fún èmi ní 10,000 naira lọ́sẹ̀ kan máa sọ fún yẹn mo ṣàfún 10,000 lọ́sẹ̀ kan tí ò tó rí epo sí mọ́tò. Pé mò ń jáde lọ ìyànà pájà àbí mò ń lọ Ṣàngó 10,000 tó rí epo tí mọ́tò lọ bọ̀. Àmọ́ lójú tí wọn àwọn rí pé àwọn ṣe wá lórí. Lọ́dún kan mi ò ní dárúkọ ẹnìkan pè mí ó ní ẹlẹ́ẹ̀karùn-ún lòun fẹ́ lọ yìí ó pè mí sótẹ́ẹ̀lì kan ó lẹ́lẹ́ẹ̀karùn-ún lòun fẹ́ lọ yìí ṣùgbọ́n gbogbo ọmọ Sùúrùlérè ò fẹ́ jẹ́ kó òun lọ. Kí lòun lè ṣe táwọn fi lè débẹ̀ tó lóun mọ̀ pé mo kápá wọn ní Sùúrùlérè ni wọ́n wá sọ fún tọ̀mọ̀tọ̀ ẹ ṣe dáadáa fọ́mọ èèyàn. Ebi ń pa àwọn èèyàn mo wá fún wọn lọ́gbọ́n mẹ́ta. Bàbá mi ọ̀rọ̀ ebi yìí ló fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ yìí o. Ó ní Elédùmarè kan yín lábẹ́ constituency yìí. Ìtẹ́sọ̀ yẹn ló wà lórí screen. Nítorí gbàǹtà bá ń sọ̀rọ̀ àwọn èèyàn lérò pé bóyá àsọdùn ni. Mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀yin ọ̀jọ̀gbọ́n báyẹn gbọ́dọ̀ sọ àsọdùn. Kí ní tẹ́ bá sọ àwọn èèyàn capture wọ́n dẹ̀ máa screen record ẹ̀. Ẹ jẹ́ ká gbé sókè dáadáa káwọn èèyàn lè rí láti lè fi buttress tí ẹ sọ. Times are hard. Grab free food whenever you see it. Bàbá wa ẹ máa parọ́. Ṣe jẹ́ pé ọ̀rọ̀ tí ò ní làákàyè líle. Wọ́n ní times are hard. Wọ́n mọ̀ pé ìgbà ilé lóòótọ́. Ta ló mú ìgbà ilé? Ta ló múlé? Ohun tó ń ṣe nìyẹn wọ́n mọ̀ wọ́n fẹ́ jẹ́ kí gbà lè. Wọ́n wá ní kàkà grab free food. Ta ló lè fún yàn free food tó ju àwọn yìí náà lọ? Wọ́n wá mú oúnjẹ kiri wọ́n wá ní ọ̀fẹ́ la fún yín o. Ẹbí akágbàdúrà kí àsìkò tó yẹ kó dẹ̀ wọ́n. Ṣé ká gbàdúrà? A lè gbàdúrà máa ń lo àyè wà. Ṣé ká gbàdúrà? Ṣé rí àdúrà gbígbà? Koiki òun kọ́ ló ń kàn ọ́. Àdúrà kan ló ń kàn ọ́. Àwọn tó wọ́n fi wá sínú hardship yìí wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Nígbà tó bí bá fẹ́ fọ́ ojú yín ẹ̀ mọ̀ tá a ṣe. Tàbálà ń ṣàdúrà ẹ lọ sáwọn ìlú tó develop ṣàdúrà ni wọ́n fi ṣe. Òdodo hard work wọ́n nífẹ̀ẹ́ aráàlú wọn. Àwọn tó láwọn ò ní gbà ọmọ ìlú jáde. But aṣíwájú wa Tinubu a máa sọ̀rọ̀ lọ́dọ̀ bàbá náà. Torí ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn tá a bá ń ṣe Yorùbá nation á mix it together. Bàbá wọn náà lè wó lórí screen. Wọ́n ní President Tinubu urges Nigerians to stay steadfast in prayer for nation's leadership. Kí lè máa rí sọ sí? Ṣé ní ìtàn sọ yìí? Tó bá ní kémi sọ ìpè ní máa fi tẹ̀lé. Aláwọn lídà ò ṣe dáadáa, ẹ tún wá láwọn lídà yẹn ká tún máa ṣàdúrà fún wọn. Àdúrà wo la fẹ́ ṣe fún lídà tí ò ṣe dáadáa? Lídà tó bá ṣe dáadáa á gbàdúrà. Kùránì kò sọ, ó ní mọ́nà mílà sọ́ọ́lì àfálì nọ́ọ̀sì yìí. Tó bá ṣe dáadáa ẹ̀mí ara ẹ̀ ló ṣe fún wọn gbọ́n mọ̀ lọ́kàn ààrẹ. Ẹni ká máa ṣàdúrà fún wọn, ó dá ẹjọ́ kí mi wá lábàá. Koiki ẹ láwọn lídà wa tó ní ká máa ṣàdúrà fún yìí. Ẹni kó ní kálukú wọn padà sí agbègbè wọn. Ní mọ́ṣáláṣí tó wà lágbègbè wọn, wọ́n máa kó security dání ká wọ mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì lọ àti ilé àwọn ká lọ ṣàdúrà fún wọn. Ẹ rí i pé ńgbà tá a bá wọlé àdúrà yẹn máa pa wọ́n sínú ilé ìjọsìn yẹn. Ó máa pa wọ́n síbẹ̀ ni. Wọn ò lè dárìn torí pé wọn ò ṣe dáadáa. Èyí tó ṣe dáadáa láàrin wọn á rìn dáadáa láàrin ìlú. Àdúrà máa ń bá. Wọ́n ní ẹni tó hùwà èpè tẹ̀ ń ṣàdúrà fún. Èpè ló máa jẹ́.
ẹni tó lè wò àdúrà tẹ́ ń ṣépè fún àdúrà bá so wọ́n ṣe máa sọ fún wa pé ká máa ṣàdúrà fáwọn leader ó wáyé káwọn bí wọ́n pé kí ni ojúṣe àwọn leader yẹn jáwọn leader yẹn ṣe wọ́n wọ̀ tí ń tá a fi lè ṣàdúrà fún wọn. Bàbá wa, kí ni Genesis problem? What is the ẹ jẹ́ ká sọ èdè Yorùbá díẹ̀. What Yorùbá náà ẹ má sọ Yorùbá nǹkan mo fẹ́ sọ Yorùbá bẹ́ẹ̀. Ó yé mi. Èmi máa pọ̀ èdè bá mi túmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ̀yìn asọ́ lédè English ẹ̀ pa àti pẹ́ níbi ìdí ẹ̀. Bẹ́ẹ̀ni. What is the genesis of the problem of Nigeria? Ṣé rí genesis problem Nàìjíríà wa? Èmi lè sọ pé àwọn bàbá wa ló ti fà á. Mo kàwé kan jọ kan. Wọ́n lọ ní àwọn bàbá wa jókòó pẹ̀lú àwọn Haúsá àti Ìgbò. Haúsá wa ní gbogbo ohun tí a bá ń rí onílùú yìí o, àwọn á máa kó 50, South West á máa kó 25, àwọn East á máa kó 25, àwọn bàbá wa dẹ̀ fọwọ́ sí lóde gbà. Ẹ lọ sí House, both Senate àti House of Rep. Kí ni population àwọn tó wá láti North? Ẹ gbàgbé North East, North West, North East, North. Kí ni population àwọn tó wá ní South? Kí ni population àwọn tó wá ní East? Nínú bẹ̀. Ẹ wá ní ká deliberate, sọ bá deliberate kan wá ní kẹ́ vote. Ẹ wá vote. Ṣé North ti nà yín pa? Nígbà tó ti kó 50%. Wọ́n wá fáwọn ní ìdajì. Àkọ́kọ́ nìyẹn láti ilẹ̀. Bọ̀tá bá wá bẹ̀rẹ̀ pé ní àsìkò yìí kí ló ń fa wàhálà wa? Àwa ara wa là ń create wàhálà fún wa. Ní tòótọ́ la mọ̀ pé tá a bá vote wa ò káùntì torí pé àwọn tó wà níbẹ̀ ti mẹni tí yóò wọlé wọ́n ti vote yóò káùntì àní kò káùntì Ẹ̀sùn wọn ní ká lọ tẹ̀ka. lọ́wọ́ ní kẹta for doing sake ni kọ́ṣà mọ̀ pé wọ́n jáde o election à ń sọ pé àwọn kìnnìkan electorate independent tí INEC bá fẹ́ wà independent wọn ò ní sí lábẹ́ gọ́ọ̀mẹ̀ntì débi pé gọ́ọ̀mẹ̀ntì á máa control wọn pé báyìí ló kò ṣe. So wọ́n kàn pé wọ́n ní independent ni they are dependent wọ́n depend lórí ìjọba níta bá ní o ṣe ni kò ṣe o. So wọ́n ti mẹ́ni tí yóò wọlé election tó bẹ̀rẹ̀ but for doing sake pé tọ́ṣà ní ọmọ Nàìjíríà ẹ lọ ṣe. Bàbá wa Ọbásanjọ́ sọ̀rọ̀ náà ó ní Nàìjíríà bless ẹ máa padà síbi tí Genesis rẹ̀ sì bá mi. bẹ́ẹ̀ni. Ó ní Nàìjíríà blessed with resources but we have squandered God's gift. Ṣé lára Genesis of the problem náà? Bàbá wa Ọbásanjọ́ kọ́ ló jẹ́ tẹ̀lé wọn gùn àwọn náà pẹ̀lú ẹ̀ tó Genesis ìṣòro wa. Bẹ́ẹ̀ni nígbà tó pera wọn lọ́mọ Yorùbá tẹ́ dé orí oyè gbogbo àwọn nǹkan yìí lẹ mọ̀ Ọlọ́run kẹwàá pẹ̀lú gbogbo àwọn resources oríṣiríṣi ṣùgbọ́n àdánwò tó ti kọ́kọ́ wáyé lákọ̀ọ́kọ́ pé àníṣe àti Yorùbá àti Ìgbò gbogbo tẹ́ bá ní àwa la ní 50 ìbẹ̀rẹ̀ ìgbà ilé ẹ̀ka àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní dákẹ́ níyàn ẹni kọ́ lẹ́ni 50 ogún bàbá wa ọgbọ́n ọgbà ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọfá ẹ jẹ́ ká pín dọ́gbadọ́gba ẹ jẹ́ ká pín 33 wọ́n tó bá kù ká jù sáàárín ẹ̀ gbogbo ìyọ́ Ọlọ́run bless wa pẹ̀lú resources yìí lóòótọ́ àwa la ṣàfọwọ́fà àwa la ṣera wa tẹ́lẹ̀dùmarè ṣe fún wa nílẹ̀ wa ó tó wá jẹun tẹ́nìkọ̀kan tí ìlera òbí mú ẹnìkọ̀kan ṣùgbọ́n torí pé èmi fẹ́ ní àgbáyé púpọ̀ nínú àwọn tá à ń sọ yìí àwọn politician yìí ẹni kan wá búra púpọ̀ nínú wọn ló nílé ní gbogbo 36 states. Bámi Koiki mi ò gbọ́ rí tí gómìnà bá ṣe tán pé ó ti parí tẹ́nà ẹ̀ o pẹ̀lú tó ti ní wọ́n á tún ra ilé fún. Àgbéyẹ̀wò aṣọ script láìpẹ́ mo fẹ́ kẹ́ wò wọ́n náà ní Ògbómọ̀ṣọ́ lélẹ̀ wọ́n ní we campaign and voted for President Bola Ahmed Tinubu. But take a look at the state of Ogbomoso Expressway. It has been blocked for 2 weeks. Mo wà ń bẹ̀ ní 2 weeks ni wọ́n sọ yìí. Bẹ́ẹ̀ni mo wà ń bẹ̀ ní 2 weeks yẹn mi ò lè gbé mọ́tò lọ mo gbé mọ́tò lẹ̀ mo wà ń bẹ̀. Ṣé ní tẹ́bá ti ń dé Ọ̀yọ́
àwọn tírélà yẹn tó lọ rẹ́rẹ́rẹ́ báyìí ni tó bá ti gbé ìgbésẹ̀ díẹ̀ tí mọ́tò kan bá ti takú síbẹ̀ ibi tá à ń gbà yìí tí mọ́tò kan bá ti takú síbẹ̀ gbogbo wa ò lè move mọ́ in the next 1 hour àti tó bá tó rí mọ́tò yẹn yọ. Ibi tó wá ń gbà yìí orí bíríìjì kékeré yẹn ihò wà níbẹ̀ kò tó wà níbẹ̀ wọ́n wá kó iyẹ̀pẹ̀ sí so téèyàn bá máa gbà á wọ́n ti kó iyẹ̀pẹ̀ sí wọ́n kó àwọn báàgì sìmẹ́ǹtì sí wọ́n kó iyẹ̀pẹ̀ sínú ẹ̀ so tí mọ́tò ní tírélà ṣe ń bọ̀ yìí tóun ò bá gbàbẹ̀ kó kọjá tán tírélà mi ò lè lọ tírélà wa tó lọ rẹ́rẹ́rẹ́ àwọn náà ládìbò fún wọn èmi ò nígbàgbọ́ pàwọn ládìbò wọ́n ti selection ni wọ́n ń ṣe kì í ṣe election wọ́n máa ń sọ lẹ́nu wọn ni bẹ́ẹ̀ vóòtì á wọlé bẹ́ẹ̀ vóòtì á wọlé kò sí gbogbo ọ̀nà yìí tó dáa débẹ̀ láti Ọ̀yọ́ wọ Ògbómọ̀ṣọ́ ìyẹn lè lo wákàtí 4. Ilẹ̀ Yorùbá ó yẹ kó ti ní ìdàgbàsókè ju ibi tó wà lọ. Ṣé a sì lè bíúdì ilẹ̀ Yorùbá yẹn ní Nàìjíríà àbí ká yọra wa ká wá lọ dá dúró bá ṣe ń pariwo ìlú tó máa dá wà tó máa ní ẹkọ́nọ́mì tiẹ̀ tó máa ní ọlọ́pàá tiẹ̀ tó máa ní security tiẹ̀ tó máa lè tọ́jú citizen èwo ló méjèèjì gangan. Ṣé rí ẹ má jà parọ́ tọ́ra wa jẹ Yorùbá ò lè wà nínú Nàìjíríà ká dẹ̀ ṣiṣẹ́ successfully bẹ́ẹ̀ ni a lè wà nínú Nàìjíríà ká lè sọ pé a fẹ́ ṣe gbogbo àwọn nǹkan ìka ní àwọn nǹkan the same caliber of people tó ń ṣe lọ yìí náà ni wọ́n tún máa wà lọ́ndà bẹ́ẹ̀ tó máa fẹ́ jẹ bàbá àsàlẹ̀ àti ìyá àsàlẹ̀. Àkọ́kọ́ bẹ̀ àgbọ́ èdè ara wa yé kò sí bá ṣe lè jọ àpọ̀. Ìran Yorùbá ìran tó ní good culture ní tá máa dọ̀bálẹ̀ tá máa kíyàn tá máa respect èèyàn tá à kí ń nawọ́ sáwọn bàbá wa àti ìyá wa tá a bá jí láàárọ̀. Àgbọ́ èdè ara wa débi pé tó bá pa ìtàn ilé ẹlòmíì fún á sunkún ju kó nà lẹ́gbàá lọ. Ṣùgbọ́n àwọn tẹ́lẹ̀ wa ọ̀dọ́ yéra wa ká kọ́ sọ pé abẹ́ ẹ̀bẹ̀ náà la fẹ́ wà a fẹ́ wá live successfully lábẹ́ ẹ̀bẹ̀ rárá. A máa kúrò lábẹ́ ẹ̀ pátápátá a máa kúrò lábẹ́ ohun tó ń jẹ́ Nàìjíríà pátápátá Yorùbá nation. Tí wọ́n tó bá ti ń wọlé bá ti mọ̀ pé ilẹ̀ Yorùbá ni èdè tó mọ̀ sọ Yorùbá ni kì í ṣòyìnbó táwọn fi kóra wa lọ́bẹ̀ jẹ. Tí àbá wa ń bèrè fún ẹ̀tọ́ èèyàn torí pé n tí mo fẹ́ ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí ká wá padà wá mọ́. Other countries were refused at first, but we have to remember, and this is a really important point, that self-determination is an inalienable international right and a law as well. And other countries will recognise Scotland's democratic choice expressed at the ballot box. They will recognise that because that is the route that many other countries have taken in order to become independent. And just to make that point, that international law is very pragmatic on that point, so we should have confidence in that. Ṣáwa náà ní right. Ẹgbọ́n tó sọ ó ní self-determination is a right lágbàlá yìí. Kí ló ń pè ní self-determination? Kíní yóò hùn nínú. Ilé ìlú lè gbé wa dédé ọ̀la. Ilé ìlú lè ṣe wá lóore. Ilé ìlà lè fi rí ìdùnnú. Ilé ìlà fi lè rí ayọ̀ lọ́kàn wa lè fi balẹ̀. We have the right. Yorùbá ní right. Over 80 million population. Over 80 million. Ní ìlú Nàìjíríà ẹnìkan ló ká máa sọ ní diaspora, ká máa sọ Brazil, ká máa sọ Cuba. Tí gbogbo àwọn ọmọ Yorùbá kún bẹ̀ tí wọ́n ń dáfá, tí wọ́n ń lọ ṣọ́ọ̀ṣì, tí wọ́n ń lọ mọ́ṣáláṣí, wọ́n dẹ̀ ń sọ èdè Yorùbá wa lẹ́nu. So self-determination is a must for us àwa Yorùbá láti ṣègbèrè ẹ̀tọ́ wa ni. Àmọ́ débi ọ̀rọ̀ tí mo sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ pẹ́tọ́ ni ṣùgbọ́n ta ló ṣetán láti kú nítorí pé ẹni tó bá ti ń sọ gbogbo ọ̀rọ̀ self-determination ní Nàìjíríà ń sìn ikú ni wọ́n fi ń lè kiri. Tí ò bá ṣe tó ti make up mind pé a ní kíní ìyá gbọ́dọ̀ gbà kí ìran wa mẹ́ta má bàa tó òṣì. Ìran wa mẹ́ta kó má tó òṣì là ń sáré fún kò ṣe táwa fẹ́ jẹun ta fẹ́ mu mọ́. Àwa ti bá débì kan ti ní ta fẹ́ jẹ àti ní ta fẹ́ mu. Àmọ́ àwọn ọmọ wa tó ń bọ̀ ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ yunifásítì
ẹ lọ sí Èkó Òdùmọ̀tà ìmí ń taṣọ ìmí ń ta kọ́mú ìmí ń ta kọ́ọ̀bù ìmí ń ta bọ̀bọ̀ graduate ṣé bá ṣe fẹ́ máa bá lọ ni ṣé bá ṣe fẹ́ máa lọ ni wọ́n wá mú nǹkan kékeré wọ́n wá fi tù wá lójú self determination la gbọ́dọ̀ dúró fún pé àní nǹkan báyìí la fẹ́ mo give kudos fún gbogbo yín tẹ́ wọ ọ̀dọ̀ prime minister lọ ẹ gbà ìwé ní àní ohun tá a fẹ́ ni wọ́n ti ń gbé yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ yìí. àtẹnubọ̀ níbẹ̀ mo sì fẹ́ ká dẹnu tó ká mọ̀ ní lórí self determination yẹn torí pé ìyẹn gangan ni ọ̀pọ̀lọpọ̀ ní kò yẹ àwọn bàbá wa UN sọ pé Article 3 Indigenous peoples have the right to self determination. By the virtue of that right, they are freely determine their political status, freely pursue their economic and social and cultural development. You know, the town to represent Walagoja, national at the assembly in the state, don't start off the engage with Captain Joko Kajoso. Ohun tó mú wọn sá ni selfishness. Àwa tó lọ represent wọn ò nífẹ̀ẹ́ wa. Àdéhùn tí wọ́n ṣe fún wa ṣé nígbà tí ta bá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀ṣe àwọn èèyàn máa ń rò pé bóyá ọ̀rọ̀ ẹlẹ́bọ ni iṣẹ́ ẹlẹ́bọ tó wá jẹ́ pé gbà tí wọ́n ń lọ yẹn la gbé Ògún àtèṣù fún wọn pé ẹ fi búra tí mi padà bọ́ létí kinní kan jáde lórí tó kú ìmí àjọkù wọn ò nífẹ̀ẹ́ wa selfishness another ambition entirely làwọn ní kì í ṣe ọkàn táwa ní ìlú tí ò jẹ́ kó tẹ̀lé wa ní gbogbo kinní ni wọ́n rí ni wọ́n mọ̀ wọ́n mọ̀ ṣùgbọ́n wọ́n wò pé ìjẹ́ máa bọ́ lẹ́nu mi o tí n bá tẹ̀lé kinní mi ò ní sí ní position yẹn mọ́ wọn ò lọ ṣiṣẹ́ fún wa wọn ò nífẹ̀ẹ́ ara wa àpò ara wọn ni wọ́n lọ ṣiṣẹ́ fún tábà wá bí wọn gbogbo àpò ara wọn tó ń lọ ṣiṣẹ́ fún yìí náà oúnjẹ mélòó ló lè jẹ tí kùn ẹ bá ti le ó ti yó ni èèyàn kì í jẹ lórí mo yó wọ́n kọ́lé rẹpẹtẹ yàrá mélòó ló lè sùn ìmọ̀ yóò sọ pé ẹ̀bí pọ̀ lọ́wọ́ àwa tá a jẹ́ olórí ìjọ ẹ̀sìn àwa yìí náà la rí wọn àwa yìí náà la ń ṣàdúrà fún àdé bá wọn sòótọ́ ọ̀rọ̀ pé gbogbo nǹkan pátápátá ló máa tán Ọlọ́run ló máa kù gbogbo wọn ní kinní kan ń kó ọrọ̀ jọ láì bẹni tó máa lò ó ṣùgbọ́n wọn ò nífẹ̀ẹ́ wa ni wọn ò ní sọ orú ẹ̀ wọ́n mọ òdodo wọn ò wá ní jókòó bá tí wọ́n wá rẹ́ nìkan láàrin wọn tó jókòó tó ń sọ wọn máa yọ sẹ́ àwọn àtúnlọ ní kákọ́ọ̀sì kan lọ́tọ̀ bí báwo láṣẹ bá tẹni tí ó ń gbèjà ọmọ Yorùbá tó ń gbèjà báwo láṣẹ bá tiẹ̀ jẹ́. I need just about 20 more minutes. I'm a tipa play video. Ẹ wá bá mi wo video yẹn 2017 video. Okay. Àwa mo wá sí the current status ètò ìṣẹ̀lẹ̀ ní Saturday tẹ́yìn náà wà on ground. Ẹ jẹ́ ká lọ wo video. Impediment to Yoruba development is the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point in time. What are we restructuring? This country that is already shot to pieces? I don't think that's what we want. But they are always talking about giving Nigeria a chance. The patience of Yoruba with Nigeria has come to an end. Ṣé restructure ni ó dá àbẹ́lẹ̀ tí bàbá wa Ìgbòho wa represent Professor Adebanji Akintoye? Koiki tẹ bá ń béèrè ìbéèrè mi gbà mí ó máa ń ṣe mí bí kẹ́kọ̀ọ́ gbá yín létí. Kí ló ń jẹ́ restructuring? Ẹ wo èèyàn sọ̀rọ̀ láti 2017. Tá a bá bí ọmọ ní 2017 yẹn á ti máa rìn á ti máa lọ léèrè òun gan á ti mọ̀ pé kò sí tó ń jẹ́ restructuring. I've said it many times. Láti ìta ṣe ní 2021 mo sọ bẹ́ẹ̀ when there is nothing like restructuring. Àwọn tó amalgamate wa àwọn béèrè yẹn ni mò ń béèrè pé jù àwọn tó sign fún wa gbọ́dà ọmọ ọdún mélòó ni bàbá wa Awólọ́wọ̀ ní 1914. Àwọn wo ló sign yẹn ló so wá pọ̀ ló ṣe marriage tipátipá fún wa. Kí náà restructure? I've said it many times. What are we restructuring? With the same set of people, same structure, kò sí restructuring kankan náà.
Tẹ́bá restructure a sì ní àwọn elédè oríṣiríṣi láàrin wa náà. The same set of people náà ló tún máa sọ pé àwọn ti restructure o a tún ti ṣe báyìí. So kò sí tó ń jẹ́ restructure tó bá jẹ́ pé restructure máa wà ní àbó máa gbè wá àbó máa ṣe wá láǹfààní. Láti ìgbà tí bàbá wa Akínọlá George ti sọ̀rọ̀ yìí láti 2017 a ti rí ìyàtọ̀. Ǹjẹ́ wọ́n ti gbé ìgbésẹ̀ kan láti 2017 láti ṣe restructure rẹ̀ sí? This is 7 years. But àwọn ọmọ Yorùbá torí mo fẹ́ gbé ẹ̀gbọ́n mi pẹ̀lú wa mo lè fẹ́ kẹ́ lọ relax torí àṣemá tó láǹfààní àti engage ní mo dúpẹ́ fún yẹn máa bá wa kí àwọn èèyàn wa kẹ́ tó dìde. Àwọn èèyàn ní òkè bàbá wa President Tinubu á fún wa ní regional government tó bá tẹ̀ fún wa ní restructure or kó ṣàṣì kankan tó máa fi dùn wá nú láti máa jókòó sínú ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá. Tí bàbá wa Tinubu bá fún wa ní regional government a dúpẹ́ lọ́wọ́ wọn díẹ̀ ni o. Ṣé mo pé regional government ó máa fún wa láǹfààní láti sọ pé àwa Yorùbá ni kí lẹ fẹ́ láàrin ara yín. Regional government ni a máa ṣèjọba ara wa yín lórí níta bá fẹ́ nǹkan báyìí la fẹ́ lókè. But dúpẹ́ díẹ̀ tí mo sọ pé a máa dúpẹ́ fún wọn ni pé ṣé wọ́n ti ẹ̀rí tiwa rò níwọ̀n wá. Àmọ́ yẹn náà ò tún lè work bí ká ní nation tiwa ká má sí lábẹ́ yìí. Regional government we are still under Nigeria. Táwọn kan máa tún wá lọ dìde. Ó tún lè ìdìdí á tún wáyé jọ́pọ̀ pé ṣe bá ṣe jọ wa papọ̀ nígbà tá a lè ti ṣe fọ́dún márùn-ún yìí ẹ jẹ́ ká tún padà sí bá ṣe ń bàbọ̀ tẹ́lẹ̀. Àmọ́ when we have our own country ẹnì kan ò lè padà kó wá ní country yẹn wá darapọ̀ mọ́ tiwa a bèrè owó lọ́wọ́ yìí. Ṣètì máa tẹ̀sán pé restructure my food. Ṣé ń gbọ́? Ẹ ó sọ báyìí okó wà lórí fídíò àní láti mú fídíò. Bàbá wa ṣé à ń bá Tinubu jà ní? Ọ̀pọ̀lọpọ̀ máa ń ní Koiki ó wà against Tinubu ó ti di president ìyẹn ti kúrò bẹ́ẹ̀ sí. Ìwà àti Ìgbòho àti bàbá Akintoye láìkí Tinubu rárá kí ló dé support kí ló ṣẹlẹ̀? Ṣé bàbá tẹ̀sán pé support kan ló wà lẹ́nu sí? Tí Tinubu bá ṣe ìjọba tán ṣé a tún máa gbọ́mọ Yorùbá mi sí bẹ́ẹ̀ ni ẹ kọ́kọ́ bá mi dáhùn ìbéèrè yìí. Ṣé rí ó máa ń dùn mí pé àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n gbọ́ngàn wọ́n ṣe àwọn nǹkan kan. Mo ka ìwé philosopher kan ó ní tẹ́ bá fẹ́ pa ìlú kan run ó ní ẹ má bá wọn jagun ó ní ẹ lọ pa education. Nǹkan tó kọ́kọ́ ṣe fún wa Nàìjíríà ni wọ́n pa education wa. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti pa education wọ́n yọ history kó nínú subject tá à ń ṣe. Wọ́n fẹ́ jẹ́ kán mọ ìtàn báwo ni nǹkan ìṣiṣẹ́ yìí. Tẹ́nìkan bá wá ń béèrè pé à ń bá Tinubu jà. Bàbá wa Tinubu is just only one person. It's just only one person. Àníṣà àrònú àlọ́kọ ìtàn pé àwọn bàbá wa wọ́n ní wọ́n sáyìn pé 50% ń ta bá ní ilẹ̀ Haúsá ló lọ. Kò sí gbogbo àwọn tá à ń agitate fún Yorùbá nation kò sí ẹnì kankan tó bá bàbá wa Bọ́lá Tinubu jà. Kò sẹ́ni tó bá gọ́ọ̀mẹ̀ntì wọn jà. But what we are saying is self-determination a ní ẹ̀tọ́ sí ká béèrè fún. Nígbà tí a bá sọ bẹ́ẹ̀ pé à ń bàbá Bọ́lá Tinubu jà nígbà àkókò ọba sáfù tó bá lọ́dún mẹ́rin tó bá tán àbọ̀ wọn lọ́dún mẹ́jọ tó bá tán ṣé àtún ti padà sí oko àárọ̀ wà báyìí. Nígbà wọn lè bẹ̀rẹ̀ sí ní béèrè ẹ̀tọ́ wa nìyí tá béèrè yìí. So bàbá wa Prof Banji Akintoye ọ̀nà kó jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa. Wọ́n bá bàbá wa Bọ́lá Tinubu jà. Olóyè Sunday Igboho kò bá bàbá wa Bọ́lá Tinubu jà. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ gbogbo ògbà bá bàbá wa Bọ́lá Tinubu jà. Bọ̀tà ń sọ fún wọn pé ohun tó ń kàn òun ni self-determination. Ẹ̀tọ́ wa ní láti bẹ̀rẹ̀ jù. Ẹ bá wa ṣe àdúrà láti ṣe tó pọ̀ lánàá. Bẹ́ẹ̀ni. Ẹ̀yin orin pẹ́ mi bẹ́ẹ̀ kọ́ bá wa ṣe fún ọmọ wa. A dúpẹ́ fún gbogbo ọmọ Yorùbá. Mo máa gbà wá nímọ̀ràn. Ohun tá a bá nímọ̀ràn pa ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wádìí ẹ̀. Ẹ jẹ́ ká béèrè kí ló dé ta fi ń jà fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò tá bá ráwọn tó ń sọ fún wa. Káwa náà jókòó ká ronú. Ká mọ̀ ro tiwa nìkan ká ro ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí èmi ti lead àwọn politician tó máa ń ṣe party tó máa ń ṣe rally èmi ni máa wà wájú ọlọ́pàá tẹ̀lé mi kó tó kan àwọn lẹ́yìn. Ṣùgbọ́n nígbà tí mo rí pé ìgbésí ayé àwọn ọmọ wa yìí la fi ń tàfàlà òun là ń kó sí wàhálà Elédùmarè tètè ṣí mi lọ́kàn padà
èyí náà yẹ papọ̀ pẹ̀lú wa pẹ̀lú tẹ́ǹṣe tí ò bá yé yín ẹ súnmọ́ wa ẹ béèrè àbẹ̀rù kú nígbà wo la ní kú ẹ̀wọ̀n tó ń ṣe wá hunger ti ń pa àwọn èèyàn ebi ń pa mí nígbà kan náà lébi òkè ń pààyàn ebi ti ń pààyàn o ẹlẹ́dàá wa kò ní gbàbọ̀dé o aburú ayé ò ní ṣe wá o gbogbo ọmọ Yorùbá all over the world ní diaspora ní Nàìjíríà ní kíni ten agitate fún nation tiwa aburú ò ní bá ayé láéláé àwọn bàbá mi máa ń kọrin kan òun ni orin yẹn bàbá mi Olóyè Sunday Igboho nífẹ̀ẹ́ púpọ̀ ó ṣe fún gbogbo ẹmọ Yorùbá lẹ́nu wọn dó yí ká apá ò kápá wọn dó yí kó ṣe apá àwọn ò kó ṣe ìlú àwọn táwa táyà bí wọn yí gbogbo wọn pátá wọn lòdù yí ká kànga ìyá ayé pé wọn ó pé wọn pé kàn padà sẹ́yìn àwọn tí ó bọ ṣe náà jì sọfún gbogbo yìí tá à ń ṣe yìí gbogbo tó bá ló ń bí òun nú Ọlọ́run Elédùmarè bàbá mi gbẹ̀dú ní kí n yé ṣe tó púpọ̀ mọ́ báwa rọ̀ wọ́n lọ́kọ̀ kó ṣí etí wọn kó ṣí inú wọn kọ́ lè ronú kọ́ lè mọ̀ pé tá à ń ṣe ohun tó dáa ni agbára Elédùmarè ilẹ̀ Yorùbá ò ní ní ẹnì kọ̀ọ̀kan wa lára o nígbà tá a bá gbà á òun ló wá ẹnì kọ̀ọ̀kan wa tì tí mo sọ lóde màá níbẹ̀ máa ṣe bẹ́ẹ̀ àbọ̀ mi nìyí. ẹ ṣe lọ bàbá ara fún mi ní àyè kí ẹ bá wa ẹ ṣe lọ ni tó bàbá wa ọba Ògbóni kábíyèsí àbáláyé ẹ bá mi pè gbọ́n mi pẹ̀lú kákọ̀ bá wọn sọ 5 minutes kó tó di pa tí máa lọ sórí Star Radio torí pé a sì ní a busy day ahead gẹ́gẹ́ bí gbogbo àwọn ọmọ Yorùbá iṣẹ́ ń bẹ tí a fẹ́ ṣe tí a lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ọmọ Yorùbá àtàtà Yorùbá nation is no going back Yorùbá nation continue Yorùbá nation for life and one thing is àbáṣe sọ kò sẹ́nì kankan tó lè dá ìrìn àjò Yorùbá nation dúró kó tó di pé a máa lọ sí Star Radio ní aago 11 àjọyọ̀ àti wà place of time ẹ jẹ́ ká gbé Olúgbẹ̀dú náà wọlé káwọn náà bá wa sọ̀rọ̀ ní 10 minutes ká tó máa tẹ̀síwájú lórí ìkànnì wa ẹ bọ́ sórí hot seat ẹ̀gbọ́n Olúgbẹ̀dú a máa change ní ẹ̀yìn kọ́lẹ̀ ilé ká mú láìfẹ́ lè ṣe lọ báyìí a ṣe máa ṣe tọ̀rọ̀ tí nínú torí pé mo fẹ́ kí gbogbo ẹ̀kọ́ wà well documented torí ọ̀pọ̀lọpọ̀ mo capture nílé mi wọ́n ní Gbẹ̀du gan ṣe Yorùbá nation kí ló wá fi jẹ́ pé Gbẹ̀du lè wá gbé síwájú àbí Gbẹ̀du kan ti dalẹ̀ Ìgbòho òòṣà ní kí ló dé ẹ jẹ́ ká fi ń sórí hot seat ká fi ń sórí hot seat torí pé èyí tó bá yá àwọn ọmọ ó gbọ́dọ̀ béèrè nígbà míì ẹlòmíì kan kó ń béèrè náà ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn so ti tọ̀dọ̀ tí mi àti ṣe tí ọba gbọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ yọ àwọn èèyàn lè má rí dáadáa ẹ jẹ́ ká yọ gbogbo ẹ bá dárúkọ yín fún àwọn tí wọ́n wà nílé ní gbogbo ibi tí wọ́n fi ń bọ̀ wá. Orúkọ ti tèmi ní Olúgbẹ̀dú. Olúgbẹ̀dú ṣe ohun táwọn èèyàn mọ̀ ní sí nìyẹn. Táwọn èèyàn mọ̀ ní sí lórí TikTok. gbogbo èèyàn. Mr. Gbẹ̀du Yorùbá nation ṣé ó ti kú àbí. Yorùbá nation ló lè náà. Àwọn tó sọ fún kú ọ̀rọ̀ bọ̀rọ̀. Mo gbọ́ dáadáa. Yorùbá nation ló lè bá àwọn tó sọ fún kú ọ̀rọ̀ gbọ̀ngàn ló ní wọ́n kú. Ṣé pé Yorùbá nation tí ì lọ. Yorùbá nation kú sí. Kí là ń pè ní Yorùbá nation? Yorùbá nation ni àwa tí Yorùbá nation ni nation àwa tàbí gba nation wa máa jáde pé ẹwà ìyá ti tó ẹjẹ àmà lọ ẹjẹ ká lọ dá ìlú títí wá sílẹ̀ ká lè darí ara wa ká lè rapọ̀ mọ́ fúnra wa ká ra pure water fúnra wa ká ṣe ilé fúnra wa ká ṣe kọ́lé fúnra wa ká tútù wá ṣe ká ṣe everything kí àwọn ọmọ everybody ní Nàìjíríà wọ́n máa jẹun ẹ̀ẹ̀mẹ́ta ní ojúmọ́ kì í ṣe 101 kì í ṣe 110 kì í ṣe 2 kí ẹ̀ẹ̀mẹ́ta ká máa jẹun mẹ́ta lójúmọ́ ká ní resources wa fúnra wa ká tún nǹkan wa ṣe fúnra wa ká bàjẹ́ fúnra wa ká bára wa jà ká nọra wa ká tún ṣọ̀rẹ́ ara wa ní kò sì bá ṣe lè ṣe sáré gbà. Torí ẹ̀ wọ́n pè ní Yorùbá nation. Kí ló wá dé táwọn ọmọ Yorùbá kan fi sẹ́yìn? Ṣé torí pé àgbòrá wa yé? Ṣé torí pé a ti pọ̀ jù? Àwọn kan ìtọ́ fẹ́ ó yàtọ̀ sí táwa fẹ́.
Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà nínú Nàìjíríà ká kọ́kọ́ mú ìlànà? Nínú Nàìjíríà kò sọ́nà àbáyọ kan. Máa bẹ̀ láti bẹ̀rẹ̀. Ebi máa pa ara wa. Wọ́n lè máa ṣe the same thing. Because tẹ bá gbé ẹni tí ó kàwé, tẹ bá gbé ẹni tí ó kàwé, tí ó ní knowledge, tẹ bá ní kó lọ rú ìlú àwọn èèyàn tó dẹ̀ rí owó, ẹni tí ó kàwé tẹ̀tẹ̀lẹ̀, tí ó ní knowledge tó kọ́ ibo olùkọ́ wa kọjú sí, ibi owó yẹn nìkan ni ó ṣàkówó, kókó. Báwọn ẹgbẹ́ kejì ṣe máa jẹ kò ní kàn. Ìlú bá dà kò ní kàn. Owó tí ò rí yẹn, ohun gangan ni ojú ẹ̀ máa wà. So bí ìlú bá bàjẹ́, bí ò bàjẹ́ kò kàn ibi owó yẹn ló jẹ́ wà. Kí ni ìpìlẹ̀ problem Nàìjíríà? Ìpìlẹ̀ problem Nàìjíríà ó ti wá àtìkò tó ti pẹ́ gan. Problem àwọn tó ti bẹ̀rẹ̀ ó ti bẹ̀rẹ̀ láti àwọn bàbá wa tí wọ́n ti gbà láti dàpọ̀ mọ́ Igbo àti Hausa. Ìgbà yẹn problem àti bẹ̀rẹ̀. Ṣé ẹ̀yin àtàwọn ẹlẹgbẹ́ yín ṣe wá rò pé nílé turn around? Ṣé kì í ṣe àwa Ọlọ́run ni kì í ṣe àwa. Nígbà pé tàbá ní pé àwa ni àti àjẹ́. Tàbá ní Ọlọ́run ni iṣẹ́ tó lọ ń gbé wa rán ni, iṣẹ́ tó lọ ń fà sí wa tó gbé lílé wa lọ́wọ́ tó ní kàwọ́ ṣe ni. Bàbá lájọ́ ká ti bẹ̀rẹ̀ Yorùbá nation ní èrò pé mo rí 1,000 ní ẹ̀. Ṣé pé ọkọ̀ lówó ná? Mi ò rí 1,000 bẹ́ẹ̀. Tí bá rí 1,000 bẹ́ẹ̀, owó ọbẹ̀ fi ṣe pọ̀. Ọdún ní ìnáwó. Ọdún ní kàlọ́ fi ṣe. Ẹni sòrò. Rálì tá a ṣe tó gbóyún jù. Tí a wá 15,000 pounds. Tí wọ́n sọ wípé 800 pounds láàrin kan. A lè tún ṣe gbó fún mi. Àwọn ìdáwó. Kò sí owó mẹ́. Àwọn ẹlòmíì lè máa jẹ owó. Mi ní group bíi 10. Tó bá lọ gbogbo group mi, àwọn tó bá ń wà máa jẹ́rìí sí. Mi ò lọ síbẹ̀ ní ìbèrè kọ́kọ́ lọ. Ìgbà tí máa ń bí pé pé mo tẹ̀lé béèrè kọ́kọ́, òun ni àsìkò tí ó dà fún ẹ̀dọ̀ fún ẹ̀dá. Àsìkò tí ó ṣẹlẹ̀ ní pé ọ̀fẹ́ òye alọ́bọ̀ tí wà lórí ìyẹn ló wà bẹ́ẹ̀. Okay, working on that. So gbogbo group mi pátápátá mi ò kiri kọ́bọ̀ bẹ́ẹ̀. Mi ò dẹ̀ bẹ̀rẹ̀ sísì lọ́wọ́ yẹn. Tí wọ́n ní wọ́n fún mi lówó nínú ìrìn àjò yìí, ní àwọn òbíyá àgbàlagbà bíi 3 lọ́kàn máa insist pé send account wa kò fẹ́ bless mi. Ọmọdé wa send account. Kò ṣe pé wọ́n dá owó kan sí. Bí a bí 10 pounds àbí 20 pounds. Ṣùgbọ́n kò ṣe pé kọ́ dá owó kan síbì kan. Ẹ wá máa yọ ọ́nà ẹ̀kẹ́ sanwó lé sanwó. Ìdí mẹ́rin sọ bẹ́ẹ̀ ni pé nígbà tẹ́ jí làwọn mo rí pé sáré jáde. Ní kò ní tó di tèmi láìpẹ́ náà kò ní tó di pé sáré jáde. Nígbà tẹ́ dẹ̀ wọlé ẹ̀fín kọ́kọ́ wọ̀ mí kàn fáàmì. That means pé iṣẹ́ nìyẹn ṣe ní. Iṣẹ́ ni. Kò sí a bá fẹ́ lọ síbì kan máa kọ́ lọ ṣiṣẹ́ ara mi náà. Ètò àjókòó máa ṣe Yorùbá nation. Kò ní dáa tó má rò pé bóyá torí àjọṣepọ̀ wa. Kí ló dé tí gbogbo bàbá ẹ máa ń criticize bàbá tó tẹ́lẹ̀? Good question. Ká tó lọ síbi criticism rẹ̀. Àti tẹ máa ń pè wọ́n síta. Tó yẹ pé ẹ̀ ń pè wọ́n sínú ilé. Bí ẹ wá pè wọ́n sínú ilé tá a mọ̀, ẹ̀sán yẹn fẹ́ ní sùúrù. But ìta láti máa ń rí pé Àgbẹ̀dú ti ṣe program. Ó dẹ̀ ń darúkọ bàbá tó tẹ́lẹ̀. Koiki ṣó rí ni. Ẹ ṣe gbọ̀n mo láìpẹ́ question yẹn. Ṣẹ̀rí mi mo ṣe wà yìí mo ṣe báyìí. Mo ṣe máa ń la wọn lẹ́yìn. Gẹ́gẹ́ bí ẹ ti wọ̀ nínú Yorùbá nation, oyè mi ò lè béèrè fún anything lọ́wọ́ yìí but my first ma fi lọ sí meeting. Meeting kan tẹ́lẹ̀ rí mi tí mo lè jókòó sí bẹ́ẹ̀ pẹ́ oní Yorùbá wọ̀ mí. Ọ̀rẹ́ mi àti wọn báyìí dẹ̀ yìí. Nítorí pé èmi mo focus lórí Yorùbá. Mi ò focus lórí Ìgbòho. Bàbá Ìgbòho. Mi ò focus lórí bàbá Akintoye. Mo focus lórí Yorùbá. Nǹkan tí mo dẹ̀ máa ṣe
tí ó máa di pé mi ì lè fi gbóyà fún wọn tó ń fọ́lò mi ò fi ṣe. Mo máa ń pe bàbá síta, mo ti pe bàbá síta lẹ́ẹ̀mejì. Ìdí ẹ̀ ni pé mo ní nọ́mbà bàbá lọ́wọ́. Tí máa pè bàbá, bàbá báyìí bàbá mi mà náà ti gbọ́. Mo ti gbọ́. Màá lo méje lọ sí ìlú big dis, màá lo last rally last week. Mo ti ń béèrè fún rally for the past 2 years. For the past 2 years, mo ti béèrè fún rally. I can't call out for rally. Tẹ́ ẹ bá fi ọwọ́ sí sá. Oníṣòro ọmọ mi, oníṣòro ọmọ mi, oníṣòro ọmọ mi. Àwọn tó ń tẹ̀lé mi, wọ́n á sọ fún mi pé èmi o àtàwọn bàbá àti ìgbà owó pé Tinubu ó ti fún wa ní owó wá ti gbowó yẹn àti lọ pin. Nítorí ẹ̀ la ṣe slow down Yorùbá until tí Tinubu bá ṣe tán ká tó lè máa sọ. Mo dẹ̀ sọ wọn pé kò rí bẹ́ẹ̀. So tí má tún padà lọ bá bàbá tó bàbá, mo ṣe meeting pẹ̀lú wọn last time. Wọ́n promise me pé okay, I'll get back to you. But nothing happened. Nobody, ẹ wojú mi ẹni tó bá wò mí, nobody is bigger than Yoruba nation. We will call you at any seconds when we see you doing wrong. Ṣẹ́rí èmi ò sí nínú kàbá pé ọmọ báyìí. No, ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ dúró tán láti ṣiṣẹ́ Yorùbá. Tí bàbá àgbo bá pè mí fún nǹkan kan, màá dá wọn lóhùn. Bí bàbá Akintoye bá pè mí, màá dá wọn lóhùn. Mo gbà fún Ìgbòho, mo dẹ̀ gbà fún bàbá Akintoye. But tí àwọn méjì tí mo gbà fún yẹn tó bá ṣe nǹkan tí ò tẹ́ mi lọ́rùn, màá pariwo síta. Nítorí pé Yorùbá nation ó ju gbogbo wa lọ. Lórí question Jacob lẹ́ẹ̀kan tó ní kó pé èmi ti kú nínú Yorùbá, èmi kì í ṣe Yorùbá nation mọ́ ni. Ẹlòmíì. Ẹbí kan ó yà àwọn èèyàn lẹ́nu nígbà tí wọ́n rí yín nínú iwájú. Lóòótọ́ àwa mọ̀ pé ẹ wà nínú kọ́mítì tí ó ń tó ètò yìí nítorí speciality olùkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀. But a lot of àwọn èèyàn tó wá rí pé ṣé Gbẹ̀du ṣì ń ṣe Yorùbá nation nítorí pé àwọn ọ̀gbọ́kẹ̀sọ̀rọ̀ Yorùbá nation àti pé kí ló tẹ̀ wá fà tó fi di pé Gbẹ̀du ni ó wá jẹ́ ẹni tó sì tún gbìdì Yorùbá nation ní speciality area ẹ̀yìn mọ̀ nípa dáadáa nípa pé ká ṣe rání. Tí wọ́n bá wo àwọn pictures tó wà nínú ọ̀rọ̀ yẹn, àtàbáwo Yorùbá nation lọ́wọ́ world, wọ́n máa mú èèyàn márùn-ún, wọ́n bá mọ̀ mi ṣe kẹfà wọ́n ń ṣeré. Nínú ọ̀tájọ wà bẹ́ẹ̀ sí ẹ̀. Àwọn òkúrọ̀ bàbá. Wọ́n máa mójú èèyàn mẹ́fà lọ, wọ́n ń ṣeré. Tí ó bá dẹ̀ di pé a fẹ́ plan rally, wọ́n máa ti yọ mí fúnra wọn, màá sọ fún wọn pé they're doing the wrong thing. Because láti day one, nígbà táwọn mẹ́rin àti rìn kiri, àwọn tó ń sọ̀rọ̀ yẹn, nígbà tí wọn ò mọ bó ṣe ń lọ, tí wọn tí ì jí, àwa ti jí, tá à ń sùn, tá à ń jókòó, tágbígbà rally àwa márùn-ún, rally àwa mẹ́fà, àìlẹ́kọ̀ọ́, àbí rally kò sẹ́nì kankan, àwa méjìlá wà bẹ́ẹ̀. Ká tó máa lọ sẹ́nu ibi iṣẹ́ táwọn fẹ́ pọ̀lọ̀ bàbá yín lẹ́nu rally. Ṣé kò yé yín? So kò sí ìkankan tó fẹ́ mú mi kúrò nínú Yorùbá nation. Tẹ́nìkan bá ní nìkan náà ọmọ yín wá bá mi nígbà lórí pẹ̀pẹ́ ṣebí wọ́n ti tẹ̀lé ìyàtọ̀ mi, ògùn ló máa pa ẹ̀. Torí ẹ̀ tó jẹ̀ dárúkọ ẹ̀ lásán ó ti mú ọgbọ́n. Ẹ wá tún béèrè question kan, ó wá ní omi ò ṣe program mọ́ lórí Yorùbá nation. Gbogbo èèyàn tó wà lórí TikTok láyé wà. Wọ́n mọ̀ pé èmi nìkan ni wọ́n lè bìrì lọ́rọ̀ Yorùbá nation lọ́wọ́ ẹ̀. For the past 3 years, láti wà lónìí, wọ́n náà mọ̀ pa ẹ̀. Ẹ pé lórí TikTok yẹn, àwọn èèyàn máa kú bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ welcome everybody. Ó bá jẹ́ PDP, ó bá jẹ́ APC, àgbẹ̀ ẹwà àti náà wọ́n tó máa fi ṣọ̀pọ̀ ẹgbàá mọ̀ ẹ́ bẹ́ẹ̀ lórí TikTok mi. Lórí olúgbẹ̀rẹ̀ TikTok mi. So because Facebook wọ́n dẹ́ ìlú mi padà sẹ́yìn bí ìdẹ̀lẹ́ tàbí fún wọn àti YouTube wọ́n sì bókọ̀.
So mo kàn tẹ̀ decide láti lẹ́nu ìjọba tẹ̀ bẹ̀rẹ̀ sí kúkà padà lórí ẹ̀ pé ok kí n bọ́ sórí TikTok fọ́tọ́ àwọn àgbàlagbà míì tí wọ́n ti mọ TikTok lò tí wọ́n rí wá lò pé mo ti ṣèké but we got so many people on TikTok that they know we are still doing Yorùbá Nation wọ́n dẹ̀ mọ̀ pé program mi sẹ́yìn méjì ni mo ní kan fún ọmọdé mo kò yẹn ní Yorùbá Nation mo dẹ̀ ní kejì gẹ́gẹ́ fún Yorùbá Nation yẹn tọ́ ọmọdé yẹn àfihàn ẹ̀kọ́ ìjọ ọmọ Yorùbá àfi fún ọlọ́rẹ̀ àtàwọn ọlọ́rẹ̀ àdètè sọ wọn pé báyìí. Because of our time. Ṣé ọ̀nà àbáyọ ṣì wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation? 100% ọ̀nà àbáyọ wà. Wọn náà mọ̀ pé lẹ́tà ká mú lọ yẹn. We know how long I think plan pé ó yẹ ká mú lẹ́tà lọ sí ilé yẹn. Because reaction ò jáde kan lórí lẹ́tà yẹn. So ẹ mọ̀ pé ọdún láti sọ pé ó yẹ ká kọ lẹ́tà lọ. But Ọlọ́run tó ń ṣe ògbó ẹ̀ àtọ́lọ́run tó máa ṣe ó rántí ní 2 years ago pàtàkì rálì mo kọ́ ọ lọ ẹ̀ pé wá já gbé bàbá wa ìgbò wá sórí rálì ìtàṣe tútẹ̀ tí ìrò pọ̀ bọ̀ já gbé ọ wá ó sọ fún mi pé ó ti gbọ́ but èrò pọ̀ gbọ́nú yẹn but Ọlọ́run ò jẹ́ kí because Ọlọ́run ló tò kò jẹ́ kí bàbá ìgbò wá gbá ẹ̀ ilé ìtawá ṣe tẹ́rù pọ̀ púpọ̀ tẹ́pẹ́ ìdajì ló ta nígbà yẹn la rí nílé tó wá jẹ́ pé ó wá tọ̀ mọ́lẹ̀ sí gbogbo ayé because ìgbà yẹn lọ́wọ́ wá fi sọ àlọ́kọ̀ pé kí bàbá bá amúdẹ́ta lọ fún ẹni báyìí. Tí kò yẹ yín so ẹni bá ní kò sí ọ̀nà lórí Yorùbá Nation ó tọrọ ẹni because aṣẹ ìbẹ̀rẹ̀ ní part 1 nílé part 2 bọ̀ tó máa jẹ́ pé ó máa gbóná bọ̀ jẹ́ pé ó lè jẹ́ wa 5 ó lè jẹ́ wa 10 ẹ̀ máa wà bẹ́ẹ̀ kò má tà bàbá a máa continue lórí Yorùbá Nation yìí ààyè ẹ̀ máa dúró and we are not stopping tí bá bú bàbá àbí mo sọ̀rọ̀ sí bàbá mi mo sọ̀rọ̀ sí iṣẹ́ àṣẹ bàbá yín mi ṣàlẹ̀ ní pé kí ni torí pé mo ní dáàdì má lè béèrè question lọ́wọ́ I ask my own parents question anyhow mo lè ní sọ fún bàbá pé wọn mọ mi lẹ́nu kò sọ̀rọ̀ tẹ́mi ò lè béèrè tí bá gbọ́ pé nǹkan go wrong gbèsè I will ask it straight away tẹ́ẹ̀bàdẹ́ ìdánilò máa bí nílé gbàgbà iṣẹ́ ayé náà ń ṣe a ní láti bẹ̀rù anybody pé a fẹ́ gbò kankan mọ́lẹ̀. Torí I feel I might connect with Mr. Radio for the next 5 minutes. Ìtí mo fẹ́ mọ̀ pé kí ló dé tí àwọn èèyàn react both sides from letter tí a gbé lọ sí Downing Street kí ló ń fa because àwọn èèyàn ní ẹ̀ ṣe Yorùbá Nation mọ́ àwọn ògbọ́n kankan but látijọ́ Saturday reaction both sides negative positive good bad kí ló dé táwọn èèyàn react in different ways kí ló ń fa reaction yẹn. Yeah, wọ́n react because wọ́n mọ̀ pé ilé agbára la gbé lẹ́tà lọ wọ́n mọ̀ pé peter mú lẹ́tà lọ yẹn ọ̀wọ́ yẹn máa bèrè question wọ́n mọ̀ pé máa lọ gbé sí àárín ọwọ́ kì í ṣe ibi tí èèyàn máa mú lẹ́tà lọ tẹ́nìkan máa mú lẹ́tà tó máa jù sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n mọ̀ pé lẹ́tà yẹn wọ́n máa debate lé lórí wọ́n mọ̀ pé lẹ́tà yẹn wọ́n máa jù sí àárín wọn do you know pé nígbà tá à ń lọ sí ibẹ̀ yẹn Nigerian government try láti block every movement wa nítorí ẹ̀ lọ ṣe wá help wa torí control láti block every movement lọ ṣe help wa ní internet ṣì wà open torí normally tí a bá nínú kan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ kọ́ block waves kí hashtag bá máa ṣiṣẹ́ wọ́n ti gbẹ̀tọ́ ni pé ọmọlúwàbí ni wà pé à ń ṣe jàgídíjà kan lọ́ọ̀fù release waves ní lẹ́tà yẹn ṣe wá ń dá wà lálẹ́ fún wọn because the letter goes to everyone by ọ̀làǹsì wọn máa pín lẹ́tà yẹn nínú parliament script gbogbo wọn máa ka lẹ́tà yẹn wọ́n bá ti kà á tán then wọ́n wá pe meeting wọ́n wá simon ẹnìkan láti Nàìjíríà president yìí pé kó wá dáhùn sí pé ṣé lóòótọ́ ni ọkọ̀ ọkọ̀ sí lẹ́tà tó dáa àdéjọ́ ọkọ̀ tó wà ní lẹ́tà yẹn fún wọn ìkọ̀sọ́ fẹ́ mọ̀ ọ̀gá àjọ mọ̀. akọ́lẹ́tà sí Tinubu ní president Nàìjíríà ní April kò dára nínú. Lẹ́tà ọtí yóò ṣì wà lójú ọ̀rọ̀ wà lóko àwọn drop lẹ́tà fún ó wà nínú post ìyá wà nínú àwọn lẹ́tà tó wà ní òkúta bá wọlé àwọn lẹ́tà máa wà lẹ́lẹ́ lẹ́tà wá ti wà lẹ́lẹ́. Kó tó di pé ẹ máa dìde lórí hot seat Manchester lọ́wọ́ yìí ọmọ Yorùbá pọ̀ káàkiri gbogbo àgbáyé kí ni ẹ̀yin máa sọ fún àwọn ọmọ Yorùbá
tó wà ní gbogbo point àwa tó dáhùn kan ṣe sọ pé ẹgbẹ́ policy kan ló gbọ́dọ̀ work ilé kan ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí Nàìjíríà máa fi ṣiṣẹ́ kílẹ̀ yìí máa. Kò sí policy kankan tó máa work, kò sí ẹgbẹ́ kankan tó máa dúró pé òun lè ṣe Nàìjíríà ṣiṣẹ́. Wọ́n Yorùbá tó bá ti mọ̀ pé Yorùbá yẹn kò lè fẹ́ kí Yorùbá wọ̀, Yorùbá yẹn kí ni ẹgbẹ́ tẹ bá wù fẹ́ wà kí ẹ dàpọ̀ ìwé ń jẹ ọkàn ẹ bá wà nígbẹ́ ìmọ́lẹ̀ ẹ wà lẹ́gbẹ́ ṣúkúrú abẹ́ ẹlẹ́gbẹ́ kíní kan ẹ bí ìbìkan náà ní gbogbo wa lọ. Tó bá dẹ̀ ń ṣẹgbẹ́ tó bá mọ̀ pé ẹgbẹ́ yìí ò fi ẹ stay aside contribute to the movement Yorùbá. Torí òun ti di pé ẹgbẹ́ ti pọ̀ gan àdẹgbẹ́ ẹ lọ́fẹ̀ẹ́ fi dá wàhálà lẹ̀ torí lẹ́tà tá a mú lọ yẹn wọ́n máa fẹ́ fi dá ogún lẹ̀ fún wa. Àwọn ẹgbẹ́ ẹ lọ́dẹ̀ máa lò ṣe mọ̀ fún àwọn olóṣèlú wa wọ́n máa wọ náà ẹgbẹ́ yẹn wọ́n máa dààmú ẹni wọ́n ti gbà táwọn ṣe rálì tọ́wọ́ kan sọ pé wọ́n ti gbé àwọn ọkọ̀ ọlọ́pàá ti gbé anybody ọlọ́pàá ti ọlọ́pàá dẹ̀ náwó ajó tọ́wọ́ lọ sọ fún ọkọ̀ ọlọ́pàá ti gbé wọn iṣẹ́ àwọn wọn nìyẹn. tó tá bá ti ṣe Yorùbá ìṣọ̀kan pẹ̀lú forget about your groups ìṣọ̀kan because you see the lot nítorí mi ṣe sínú ẹgbẹ́ kankan because wà lọ sẹ́gbẹ́ mi bá bí ìjà èmi dẹ̀ ní kò pẹ́ mi ẹlòmíì dá ẹgbẹ́ lẹ̀ ṣe ló ń búlì gbogbo ọmọdé ẹgbẹ́ àti rí ẹ̀mí sọ́yì tó ń búlì ọmọdé ẹgbẹ́ so gbogbo yẹn we don't need it ẹ jẹ́ ká ṣe ìṣọ̀kan ká ṣe wọ́n Yorùbá lọ tẹ́yìn bá rò pé gbẹ̀dúró sí ní Yorùbá nation mọ́ ẹ tó sọ bẹ́ẹ̀ fún yẹn ti ya wèrè o àwa mi ìsílẹ̀ ẹgbẹ́ kọ̀ọ̀kan bọ́ ní Yorùbá nation yẹn a máa dúró yín ó dẹ̀ fi ṣe yín tí àwọn olórí wa bá ṣe nǹkan tí ò dáa mi ò ní fi bo èmi ò sọ because tí n bá ṣe nǹkan tí mo ṣe rálì ìgbà wáyé 2 years mo ti ń béèrè fún rálì ìkọ́nù ọmọ yín náà lójú bọ́ta gbẹ̀dú ń bínú délé wọn rálì tá má ti pè é tá má ti pè rálì owó tá má ti fún àfitì tiẹ̀ sápò èrè là ń lọ rálì owó tá a rí tó pọ̀ jù ní £800 ìta ṣe tó kọjá yìí £500 àwọn ọ̀tá jẹ́ ń kó fún àwọn onílù wa ní àdèmàrà díríǹkì lẹ́yìn ìgbà tó bá fún ọ lówó tán wọ́n tún máa owó kí ló máa bì lọ́mù wọ́n ní kí n ra drink owó ara mi láti fi ra drink fún wọn. ẹ ṣe gan ni bàbá wa Olúgbẹ̀dú ẹ ṣe gan ni tí ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ ṣe gan ni. tó a máa gbé ètò ìwálẹ̀ a máa connect pẹ̀lú our next broadcast which is on the Star Radio Network ó kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ darapọ̀ mọ́ wa on this particular day of the event tí ó ṣe lọ ní Manchester ẹ ṣe gan ni. As you all know, we will bring this down. It's just about 2 minutes, and then that means we would be saying thank you so much to everyone that have joined us. It's a 2 hours, and we hope that you've enjoyed and you've learned something, and we are also grateful to have you. So we will end this, and then we will come back, when we bring the Star Radio in the next couple of minutes. Yoruba Nation is the final solution. Yoruba Nation is the only solution. Yoruba Nation is the answer to all our problems. My name is Oluwole Koiki, and I'll say good morning, good afternoon for joining us today on this particular day, the 15th October 2024. And I say bye for now.